I'll call on Dr. Brother Ademola Samuel Bolaji, Papa and Baba. Marriage and the kingdom of God. Divine Remo, the first Remo. Hallelujah. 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 All things being equal, I want to thank God for this great grace that has been given on all of us here present, so that we will be partakers of this laudable program. I want to thank God also for the lives of the parishioners of Bethel Parish 1 and the shepherd, most especially. But I will say this. I will be talking little. I have my little brother available and my big mommy here. They will talk more. I would have to share this program because I am the chairman of a birthday ceremony going on in my and even a lecture. Most mother was free joke. Mosaku lady. So, I need you to be so accurate and so smart to get along with me. Let us pray. Jehovah. Jesus Christ. Thank you, Mimo. What do you know? What we see what? We ain't been where what we have. Come on, Lord God, Jesus, Lord. Marriage and the job. Taking by leg. Marriage and the kingdom of God. In fact, this is yet another perspective view of marriage. And I love the perspective. Because as it was in the beginning, it is now, and it will forever be, if it is God. If it is God. I love woman faking one very certain and authoritative. You see, the word of God is not the word of God, the Bible says, forever, O Lord, your word is settled. What is settled is incontrovertible. What is settled? There is no debate. Nothing can change it. Like if they said, if it was said that Supreme Court did something or made a pronouncements on the case, and then you come and begin to reason it, is it right? Is it true? Should it be so? All those things does not count. What stands and binds is what the Supreme Court legislated. Hallelujah. Hallelujah.
ìyàwó. We need to bring the two together and let's see how it was. Marriage and the kingdom of God. You see, I've always told people, if you mismarry here, don't think about those kingdoms. Put it in black and white. You mismarry here. There is no prayer that wants you to go to heaven. We can fast, we can pray, we can all these things we do. Those are sentiments, those are our own legislations. God does not compromise his words. There will be a matter of 25-30 minutes. Akọni kọrin lẹ́ẹ̀kan yẹn wọ́n ní ìgbéyàwó tó ń tó láàrin ẹni agbẹ́mẹ́mú àti akátìgbẹ́. Ó ní láàrin èèyàn méjì tí wọ́n mọ ibi tí wọ́n ń lọ. Wọ́n tẹ mọ ibi tí wọ́n ń lọ. You see, the journey of life at any point begins in obscurity. Èèyàn méjì àgbẹ̀ wọn sí ìrìn àjò wọ́n mọ nǹkan tó bá ṣe. The only thing they know is somebody called us into this journey. And if they listen to the one that called them into the journey, they'll get to the end. And it'll be the journey of marriage. Beauty no pay was it. Beauty about the faith, the voice of the people, the caller is faded. They will be confused. And I mean the journey of marriage. Owó ló pè síbẹ̀. Tó bá ti tán, confusion begins. And I mean in the journey of marriage, fame ló pè síbẹ̀. But you see, marriage was not given to anything or anybody but one person. And that's also why kì í ṣe pé ó wu Adam láti sọ pé ẹ̀sà pèsè rí mi ń sìn ó yẹ kí n fẹ́ yàwó. Genesis, I want to let me open up some things to you. Genesis chapter 1. Is anybody there? Mo fẹ́ kí ẹ máa yára fún mi ẹ dẹ̀ máa fún mi ní attention to that. Verse 26. And God said, Ọlọ́run wípé, let us make man in our image. Let's make man in our image. After our likeness. Number 1, our image. Number 2, after our likeness. Yes? And let them have dominion over the fish of the sea. Listen. Dominion. Coined out of domain. For anybody to sit over a domain, that person is called the king. King's domain. Like in the kingdom. King's dominion extends to wherever the authority of that king will get to. Let us create man, 1, in our image, 2, after our likeness, and let them have authority, power stretched over the fish of the sea. Let's see the kingdom of man, created in the image of God and after the likeness of God. I want to reiteration here because even the Bible did one thing. Thou for you see, in our image and after our likeness. So he said the first kingdom come over the fish of the sea. 1, and over the car. And over the fowl of the air. And over the cattle. And over all the earth. And over every Angel. What did you make car? 1 car. Gbogbo alájọ ń kàwé bu a ibi tẹ́ fẹ́ kà yìí
ẹ tí wọ́n fojú fo ti pẹ́. Mo fẹ́ kẹ́ ẹ rí Báíbù ká má bàa fọ́jú. Because ẹlòmí àkọ́sórí ewì àtẹnudẹ́nu ló fi ń gbé Báíbù. Mo sọ fún àwọn BSN Bible Society of Nigeria secretary ọ̀gbà kan olóòrùn àpáàdé ní gbogbo yìí lọ. Nítorí pé Àjàyí Crowther ló translate English to Yorùbá níwọ̀n ìwé tó kà. Èyí tí wọ́n kàwé jinlẹ̀ ẹ̀ẹ́dẹ̀yẹ̀wò kẹ́ ṣe review. Torí blunders wà ní translation yẹn a little but nísìnyí wọ́n gbé lẹ̀ bẹ́ẹ̀ blunder yẹn dẹ̀ continue dẹ̀ multiply ẹ̀nà sọ àwọn tó ń ṣe Quran sọ pé Bible ta fúnra ẹ̀ Quran ló ta fúnra wọn. Simple interpretation blunder lẹ́yìn yẹn lọ́lọ́ ṣe Yorùbá ní English version just to make money náà ni wọ́n kàn duplicate ẹlẹ́gbẹ̀ẹ́ ara wọn ni àdìkọ́ náà ń yọ wá mo ń gbọ́ ó yá túkà. Over the fish of the sea, and over the fowl of the air, and over the cattle, and over all the earth, and over every creeping thing that creepeth upon the earth. Ìjọba mélòó ni yẹn? For somebody we make in our image and after our likeness. I love God. God is a scientist. When I say scientist, I don't mean this scientist. I mean God is a God that loves practicalization through experiments. Mighty Joko. Yes? So God created man in his own image. Now listen. So God created man in his own image. In the image of God created him. But he did not create him after his likeness. Look at the mind of God. Let us make man in our image and after our likeness. Àṣírí kan ní Bible fi pamọ́ in English wọ́n pè kíní kan ní reiteration àtẹnumọ́ ó wá sọ níbí ó ní so God created man in his own image. One, you'll be looking for the second one. ó wá ní In the image of God. in the image of God created he him. Male and female created he them. Wọ́n ti pé. So as it is there, God has not created man. He only created the image. Three things goes together. When there is the object, there will be the image. Image is cast when you look through the glass or mirror. Am I talking? But there is the shadow, which is cast when you come in light. You look at God going through scientific principles. We want to make our image after our likeness. I'm making two things. But he made his image and left the rest. When they are just the image of God without the likeness of God, they shall be called male and female. At the point the Bible scholars are saying, that means he has created them all. He created them in the spiritual. They cannot move. I don't know what they say because I don't want to dabble into what does not bother me. Male and female created in them. God? And God blessed them. If they were not moving, God would not bless them. If they were not alive, God does not bless what is not complete. You know, he told Abraham, and I will bless you. I will bless you. This is Abraham. I will bless you.
I'll make you future. I'll until Abraham became perfect in his journey, God did not come to terms with that blessing. God is not a fool. These ones are completed, male and female. That's why it's easy. Tọ́ba ti bímọ ẹ sọ pé ṣé akọni àpẹyàpọ abẹ́gẹ́tẹ̀ ṣé akọlọmọ yẹn àbí abo. To take knowledge, it will take practicality for a child to become a son. A son has gone through processes. You don't just be a son. You don't. How come to marry woman called mommy's boy? Anybody or mommy? They did not go through process. Mọ́mí ṣe kan ṣe kí àwọn ọmọ ìṣó ń jẹ fún mi ìdẹ̀ rẹ̀ rẹ̀ àbí mọ́mí ṣe kí n gbómi kaná àbí mọ́mí mo fẹ́ jẹba ṣe kí n gbómi kaná ìlọ́pàá ìtì gbómi kaná kọ́kọ́ ní ìgbósí ní pọ́ọ̀tì mo ti ní ìgbósí rẹ̀ nàkàlẹ̀ sí wọ́n mo ti dá sí ó yá bomi sí ó yá bẹ̀ sí òkú ẹ̀ bá ti rẹ́dì. Hallelujah. God does not bless whatsoever is not complete in line of process. To God, this is a controlled experiment of what his intention to make was. Male and female created he them, and he blessed them. What did he say? And God said unto them, Listen. Be fruitful, Be fruitful, and multiply. If they were just there, if they are spiritual, God is not intending to create them in the spiritual. He's intending to create them in the physical. Until they are, I don't want that. Even if you said God having provided better things, that those things without us coming to place, they should not be established. God having provided some better things for us, that they without us, those better things without us not be made perfect. will never be made perfect. Show me my answer. Hey, Daniel. God began this journey, the journey of marriage in kingdom. Marriage is one of the kingdom virtues. Marriage, the first time God will talk about dominion, I mean to say kingdom, was in marriage. No wonder, at the last day, in the last day of age, nígbà tó di ọjọ́ ìdájọ́, we are all attending the marriage feast of the Lamb upstairs in his kingdom. Jesus was good when he said, I will not drink it again with you here until I drink it new in the kingdom, when my Father will bring the church to me, where I'll be gathered and I'll be made whole. So when you talk kingdom, first mention marriage. When you talk marriage, first thoughts kingdom. tó bá ti rí wọ́n máa sọ pé gbéyàwó kọ́kọ́ sọ pé ìjọba ọ̀run ló délẹ̀ yìí. ó dàbí tó ní passport bí ọmọ Nàìjíríà tó fẹ́ lọ sí UK mo ló kí ló máa ṣe. Magba visa. Ìdámi lò. Magba visa. Ṣáàgbà visa. Visa sí ọ̀run marriage jẹ́ kan nínú ohun tó wà lára visa ìjọba wọn. tó
tó bá ti sọ marriage nù ìjà sáwọn àgbàdo àbí kí ẹ tiri sí nígbà tó bí kan ti marry lẹ́ẹ̀ márùn mọ́mì tí Jésù wá lọ́dọ̀ tó sọ pé ó ti ṣe márùn kí ló fà wàhálà o fún mi lómi ò fún ẹ lómi ní wàhálà o lọ́dọ̀ ìyá Jésù sọ pé lọ bí ọkọ ẹ wá kí la ṣe níbi ọkọ pàtàkì mọ́ mi ẹ̀mọ́ mi ló fẹ́ fún mi lọ bí ọkọ ẹ wá ó ní mi ò lọ́kọ. The one answered and said, kò ṣe I have no husband. ẹ̀gbọ́n ètò ó lè ẹnìkan lè wà lé bọ́ọ̀dù àwọn Jésù kí ni Jésù sọ. That was what said. Jésù sọ pé òótọ́ ló sọ pé ò lọ́kọ. I have no husband. But that was had 5 husbands. ó ti ẹ̀gbọ́n Jésù mi ò mọ̀ nígbà mọ̀ kí kì í ṣe sọ. ṣé ẹ wò bẹ́ẹ̀ ó ti ní ọkọ márùn-ún rí one. And he whom thou now hast is not thy husband. ṣé ìwọ bá lè rí ọkùnrin kan ó propose sí mi ó kúlẹ̀ ó máa fún mi ní òrùka oníkàjọ ọmọ ṣùgbọ́n òun nífẹ̀ẹ́ mi mo ṣe fẹ́ tẹ̀lé òun náà láìkí ẹ̀ náà tó ń gbọ́ ó lè lówó ó lè ní ó máa ń sọ̀rọ̀ dáadáa ó ló kìkì ó ṣe bẹ̀rẹ̀ Jésù sọ fún mi ìtọ́ wà nílé pẹ̀lú ẹ̀ tó wá pọ̀ mi fún yìí kì í ṣọkùnrin. Nígbà táwọn yẹn máa confuse wọ́n ní obìnrin ẹni first lady evangelist ó béèrè pé ṣé Jésù fún lómi yẹn ẹni tí ò gba omi yẹn kò ní kú ìjọba ọ̀run kì í ṣe evangelist Jésù ní ti bá ẹni tó bá gbà gbọ́ out of that person the water fountain of life. But whosoever drinketh of the water that I shall give him. I'm reading John 4 verse 14. But whosoever drinketh of the water that I shall give him shall never thirst. For the water that I shall give shall be in him a well of water springing up into everlasting life. Àwọn kan gbàdúrà ń ṣẹlẹ̀ gbàdúrà sí ṣépè àwọn ọmọ rẹ pọnú sí kọ̀ǹgà oníkọ̀ǹgà kọ̀ǹgà tí wọ́n má jẹ ogun ẹ̀ kò ní dáfẹ́ tó pọnú sí kọ̀ǹgà oníkọ̀ǹgà kọ̀ǹgà ò ní ìdíkẹ́ èèyàn pọnú sílẹ̀ tó bá jẹ́ kọ̀ǹgà ọ máa ń sun omi fún ara ìmọ̀ ni. kò ní dáfẹ́ tó ń ṣiṣẹ́ kíṣẹ́ bí kọ̀ǹgà bá ti dí tí ò lómi kò má ti kọ̀ǹgà kí o kò tó máa ní. Everywhere that refuse to spring out water. Oh my God, hallelujah. Hallelujah. I just want to talk me in some why just move just touch some things. God bless them. And God said unto them, and said, be fruitful. Listen to God. Be fruitful and multiply. And replenish the earth. Replenish the earth. And subdue it. So God is bringing them to the earth, not to heaven. He is bringing them here, not in between. Replenish the earth, subdue it. Yes. And have dominion. Ẹja padà sí dominion. Mélòó ni a kà tẹ́lẹ̀? Ṣé máa lò ní? Oya, let's see the dominion there. And have dominion over the fish of the sea. 1. And over the fowl of the air. 2. And over every living thing that moveth upon the earth. 3. And God said, hello? What is that telling you? God knew I have never made him after my likeness. That is just my image. Scientific principle. When you do a practical, an experiment, there must also be a controlled experiment. There will be deficient of something in something. To buy a green plants experiment, a sign of that a flower, one leper. Come back, go through photosynthesis. You want to see what the deficiency of this thing will cause. God is saying light and dark reaction, photosynthesis. You know. So good. Emma Binu, and the long way down. You go to bed for the school. What do you see? Hallelujah. Hallelujah.
God did a control experiment first. Paul lórí àṣírí kìíní. Only when you talk about God, only kì í ṣe òun ẹlẹ́ni ló máa ń kọ́kọ́ ṣáájú bí kò ṣe ti ara ìyára. God went through a process. There is a system in God. Darkness will come before light. Bitterness will come before joy. Tó bá ti bẹ̀rẹ̀ enjoy. Ọba tó kọ́ bá ti bẹ̀rẹ̀. Ní o tó bá bẹ̀rẹ̀, wà á kọ́kọ́ bẹ̀rẹ̀ ní darkness. Wà á kọ́kọ́ bẹ̀rẹ̀ ní bitterness. Báyà nígbà ìgbà late, olórí ìṣẹ̀lẹ̀ kan tó deny wa tó wá lọ sí ìjọ tó kó lè pàdé pman president tàbí olórí ọ̀gá àwọn olórí. Ó kọrin ìgbà tó sì wọ̀ láàrin wọ́n máa ń kọrin gan. Ó wá kọrin Daniel ìfàyàrèrè gbé lọ́dẹ̀dẹ̀ ọkọ̀. Olùrànlọ́wọ́ ni wọ́n jẹ́ olùrànlọ́wọ́ ni wọ́n. Ọkùnrin tàbí sí ilé ọ̀tọ̀ àtobìnrin tàbí sí ilé ọ̀tọ̀ tí òbí ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́ wọn dàgbà pẹ̀lú ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú wọn. Wọ́n sì parapọ̀ wọ́n di tọkọ-tìyàwó. Sùúrù ló gbà láti mọ̀ wá ara wọn. Wọ́n mọ̀ wí tán lọ. Kí ló mọ̀ tán lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ fún? Tọ́wọ́n ti mọ̀ tán lọ wọ́n mọ iye irú ọmọ táwọn máa bí. Bóyá ẹ̀yọ̀ ṣé o lè jábọ́ látọ̀ ni? Àwọn ọmọ gúnmẹ̀ wọ́n fò láti máa fẹ́ wáyé ni. Ẹ̀ dáhùn. Wọ́n ní àwọn ọmọ tó ń ṣẹṣẹ́ wọ́n sìn wọ́n níyàwó. Ok, bàbá wọn ò sí láyé mọ́. Ohun tó fẹ́ jáde lára ẹ̀. God is using you to produce something. Òun ló ní ẹ́. It determines the product. Irú product ẹ̀ bó bá ṣe wá ẹ̀kọ́ tó fún product ẹ̀ ló máa determine ìmúṣẹ ìlérí ayé tiẹ̀. Ẹ̀rí pọ́ńtọ̀ sọ nípa Abraham pé Abraham yóò ṣàkọ́ àwọn yóò fi àṣẹ fún ọmọ ẹgbẹ́ kó máa kọ́ wọn yóò fi àṣẹ fún àwọn ọmọ ẹ̀ àti àwọn ará ilé ẹ̀ lẹ́yìn ẹ̀ kí wọ́n pa ọ̀nà Ọlọ́run mọ́ kí Ọlọ́run lè mú ohun tó sọ ní ti Abraham ṣẹ. By knowing that he will command his children and his household. I love that because of where he would teach, he would command. There's a difference between teaching and commanding. Hallelujah. Hallelujah. God blessed them. He now gave them 3 domains out of 5. Ó signal pé iṣẹ́ sì kù tá a fẹ́ ṣe. Kẹ́tọ́ sọ pé wọn ti wáyé wọn ti bí wọn kò ṣe wọn ti wáyé wọn ti wọ́n sì wà in the spiritual wọ́n sì wà in the clinical. You know the man come to do something. If you allow him to teach you, I thank God. He taught me his word and most things about selling. 1 year 6 months jókòó mo fẹ́ kọ́ ẹ̀ mo fẹ́ fi ìṣẹ̀lẹ̀ mọ́ ẹ̀ mo lè fẹ́ fi the scripture mọ́ ẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí í ṣe tó ń ṣàlàyé lẹ́yìn gbọ́n ní láì tètè mi náà mo ní bẹ́ẹ̀ mo ní kó tí mo fẹ́ kó ní ìyá àti bàbá mi mọ̀ pé ó máa bí ọmọ bí èmi ṣe gbọ́ ọmọ mi tán lọ inú ilé wa lẹ́kẹ̀rí èmi ni mo yàwọ́ jù ẹ sọ ọmọ ìṣúná gbára ń bẹ̀rẹ̀ o kọ́kọ́ ló gbọ́dọ̀ ṣe fún mi pápá àwọn mi tá a bá jà tágbọ́n ló kọ́kọ́ bú mi tó wá dìjà tó bá sọ lẹ́nìwé pé o bu àwa jà ó wá nù ẹ̀ àbọ̀nà mi mọ́sà ẹ̀yàn kì í nà mí torí ọ̀gọ́n mo máa gbé e nílé ẹ̀ bí àkùtọ̀ lọ sórí ìdápọ̀jà ni èmi máa yẹ kí n jẹ́ alẹ́ jàgẹ́ mo yá wèrè lọ́mọ. I don't tell me ìmọ̀lọ́pàá ìjà máa ń gùn mí mo change school dọ́kọ̀ mo lọ sí school kan ọlọ́fẹ́ gbowó lè ran ọmọ school eré tó ṣe dé yìí
mo lè ti dádúgbò mo ti rìn díẹ̀ mo ti mo bí sawdust láti wọn lè jà mo lè ṣèlú èmi ní káyé ìyá ẹ̀ ló lóyún ẹ̀ fún bàbá ẹ̀ ọ̀rọ̀ ẹnu mi Yorùbá mi lè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n sọ̀rọ̀ kan Yorùbá òwe mẹ́rin ni wọ́n fi sí ọ̀rọ̀ ẹ̀ ọkọ̀ láì lọ́wọ́ ẹ̀ òwe mẹ́rin wọ́n fi gbé lẹ́yìn ọmọdé ọba ní mílíọ̀nù yóò àti Ìbàdàn so mo mọ òwe dákú gbà tí mo bẹ̀rẹ̀ sí kàwé òwe yàtọ̀ sóbi ọlọ́run mo dà pọ̀ òwe yẹn òwe yẹn tí wọ́n ń dùn mí pé mo dànù lé ní ìsìn òwe ní kí n bá Yorùbá sọ kí n sọ báyìí ìkórè wọ́n straight wọ́n sọ fún mi kí káyé ìyá ẹ̀ ló ní ẹ̀ fún bàbá ẹ̀ street wà lẹ́yìn school tó bá yà sọ́wọ́ tó ń sọ́dọ̀ sọ́mọ ẹ̀jẹ̀ kápálí lọ òun dẹ̀ ló ń ṣe bí champion wọ́n yẹ sọ pé ìwọ wa tẹ́ wọ́n ti di ẹ̀jẹ̀ adébẹ̀ báyìí parí school mo ti lọ lómi mo ti gbé báyìí mo ti mú uniform mo ti bọ̀ mo ní play bag mo lè ní singlet yẹn ti tó mi akéèntì ló lè jà ìjà ló lè jà ó ṣe wọ́n yẹ bọ́ọ̀lù lọ́kàn tó kéde dání mo ti bu méjì eré ìjà rẹ̀ mú kan omuja wọn adóde ẹ̀kọ́ bọ́ṣẹ àbófẹ́ bọ̀ òun ní kó bọ́ṣọ wọn mo nà mo jábẹ́ pọ́tìnẹ̀ sọ́dà ìyá ẹ̀ nílé àmọ̀ bó ti lọ́jà mo nà mo já aṣọ rẹ̀ gírrrr ìyá wa sílá rẹ̀ ìdọ́rọ̀ rẹ̀ ìyẹn máa ń kù mí báyìí mọ́ wà parọ́ mọ́ mi tàbá lójú rẹ̀ gbé abẹ́ lọ rojọ́ sọ pé ṣiṣẹ́ mi tọ́lẹ̀ ti sọ ọ̀sọ̀ pé bẹ́ẹ̀ ní òun ọjọ́ rò agbáńtọ̀ wọ́n pé iṣẹ́ náà ló ṣe rí tí ó ní kankan tó fi kú mí ní ìpín ní tẹ́mi ìrántí kankan mo ti lẹ̀ náà nìyẹn àbí ọ́nì mo ti wín ó ní kí n sọ bá ṣe kọjá lọ́dọ̀ Èkó gbàtà ń sáré kí n sọ bá ṣe kọjá lọ́dọ̀ Èkó kí n rántí ṣé mo rántí mo ti ẹrù. God bless them. He gave them 3 dominions and he took 2 away. Ó tún wá ṣe another thing peculiar. Let's see. God said, Behold, I have given you every herb-bearing seed, which is upon the face of all the earth. I have given you every herb-bearing seed, which is upon the face of which is on the face of the earth, and every tree, in which is the fruit of which is the fruit of a tree yielding seed. seed. To you, it shall be for me. Ọlọ́run fún wọn ní oúnjẹ on all the face of the earth. Ṣé bá lọ ìtẹ́jọ́ sọ bẹ́ẹ̀? Ẹ dá mi lò. Oúnjẹ male and female ó fi sí all the face of the earth. Guess what I'm doing? When he got to the man, he only took one of the male and female. Just one male. And made the likeness come into him. He gave one his likeness, and that one became a whole man. From the male, he became man, and he took him away from all the face of the earth, and he brought him into a garden. Ọ̀rẹ́ dàbí presidency gbogbo alájọ́ gbé Nàìjíríà Daura ní Buhari ń gbé ṣùgbọ́n níjọ́ tó di president of the Federal Republic of Nigeria Daura di annex onílé ẹ̀ ó ti ṣe ní state. Ó ti ṣe ní state. As soon as he became the man, not a man, the man, he was given, and that is the place that controls
every other place in Nigeria. So God placed Adam, the man, in the garden that controls every other place on the face of the earth. Wọ́n á fi àṣẹ gbogbo lé lọ́wọ́. Márùn-ún ni mo wá, ṣùgbọ́n mo ti fún gbogbo yín mẹ́ta mẹ́yìn. Méjì tó kù ta fi ń jẹ́ orí láàrin àwọn ẹgbẹ́ ìwọ́pá. Ẹjọ́ ṣe èyí yín ní fún balẹ̀. Ẹ bá kọ̀ wí, ẹ dàbí ní ṣó yé yín. Good. Now it took God to sit down. He has made everything, the animals, the fishes and the rest. Ó wá sọ fún ọkùnrin, wá wo, jẹ́ ká wo difference between male and female and man. He gave man everything on the face of the earth. Genesis chapter 2. Go from verse 15 and 16. And the Lord God took the man. He took the man. And put him into the garden of Eden. Wọ́n mú kúrò lórí gbogbo surface of the ọmọ wá sí garden of Eden. To dress it and to keep it. Ó wá fún ní instruction sọ wọ́n pé male and female wọ́n kàn ní kí wọ́n gbé garden dé gbogbo ayé mi wọ̀ fún oúnjẹ. Ìwọ máa nìyí dress this garden and keep it. What does that mean? To dress means to beautify. To keep is to make same, not changing. Don't make, when you leave the garden without keeping it, the garden will become a forest. In a garden, the garden is a place of relaxation. Abi? Yes. The place of enjoyment. The moment it becomes a forest, wild animals will invade. Abi? Yes. So dress it, make it beautiful, horticulture. Keep it. Don't man back from any other thing. Even if you follow see, má jẹ́ kí ìlànà ẹ̀hún odi ojú ọ̀nà máa ká wọn kúrò bẹ́ẹ̀. Let it be as it should be, as it is given. Ọlọ́run wa sọ pé ká. And Lord God commanded the man, saying, Look, I love God. He began command to the man. He did not command male and female. He commanded the man. What was the command? of every tree of the garden, thou mayest freely eat. Hello. Ṣèlú jẹ́ ti yàtọ̀. To the male and female, he gave food. So can I go there? Ní chapter 1 yẹn, ó fún male and female ló ń jẹ tí wọn. That was 28. Say 29. 29. Ó ní kí ni? And God said, behold, I have given you every herb-bearing seed, which is upon the face of all the earth, and every tree, indeed which is the fruit of a tree yielding seed. To you it shall be for meat. Ẹ̀yin ló oúnjẹ yín ni. Ó wá sọ fún mánì yẹn pé yẹ kó rí tiẹ̀ pé oúnjẹ ò sí upon the face of the earth. Your food is in the garden of every Of every tree of the garden, thou mayest tree of the garden you may freely eat. But even in the garden, he says, but of the tree of the knowledge of good and evil, thou shalt not eat of it. why? For in the day that thou eatest thereof, thou shalt surely die. Command. When God speaks to any man, if it's a man, it's a command, not an advice. Your attitude to the word of God determines who you are. If God commanded you, children must obey. Did they call us? No. I just say, you are not a son, you are a child. Paul said the children are not skillful in the word of righteousness. You are a child.
And that's why Abraham began as a child. But God said, get thee out of your land. Allah didn't jáde kó lóko mẹ́ta. Abraham jáde kó lóko méjì. Jáde kó nílẹ̀ lọ́dọ̀ àwọn ará ẹ̀ nílé bàbá ẹ̀. Ó jáde nílẹ̀, ó jáde lọ́dọ̀ àwọn ará ẹ̀, ó jáde nílé bàbá ẹ̀. Ṣé ló mú lọ́ọ̀tì dání? Àjálù tó kọ́kọ́ bá ní pé Ọlọ́run yọ orúkọ ẹ̀ kó ló ń jẹ ogún. It was single deed of the deed of inheritance in Ephesians. A command. Wàá lè wà tọ́lọ́ tó wá bá Abraham lẹ́yìn tó sọ pé mú ọmọ ẹ tó fẹ́ yẹn kó lọ fi rúbọ kò tí ẹ̀ yí gbọ́n yín wò. Ó kọ̀ jí láàárọ̀ yẹn ìdúgbò dé ọmọ òde ẹ̀rọ òdúgbò báyìí. Àgbàtọ́lọ́ ló pèsè ẹ̀rọ fún ẹ̀ pé àbàṣọ wàá fi rúbọ tòótọ́ aṣẹ́ ló pa. Nígbà tí ọmọ tẹ̀lé mo ti dá ẹ̀ mọ́. I'm out of being a child. I'm not a son. I'm not the man. Over the boom, to one lower. You hear the voice of God and you are playing. Now do it. She is God. Don't rush me. Don't worry. What will rush you will rush you. If God cannot rush you, what is underneath you will push you down. I need to wash you. God gave that command to the man. Of following the daughter. It was a command to eat. Ọlọ́pàá rántí sọ fún the man the control power. That's a new power. I'm not saying we just only live. Which one I think the question? Àṣẹ tó pa láti ẹ̀dẹ̀kọ́ ṣe ni pé ìwọ ọkùnrin báyìí ni mo ṣe máa rí bẹ́ẹ̀ ó lè ní bẹ́ẹ̀ kò ní lọ àwẹ̀. Bàtí Abraham rí ìdí Ọlọ́run ṣe sọ kò ní lọ àwẹ̀. Bàtí ní ọmú nípa Ísákì tọ́lọ́ sọ pé ló kọ ẹ̀ síbẹ̀ ó lọ pè báwo sọ pé he had 100% yield in that year ó ń jẹun ẹ̀ dédé. Tí wàá ní mo fẹ́ ṣe ló ṣe á fẹ́ kàn mí pé mo fẹ́ gbà mí ìsọpáwẹ̀ ò dá o ẹ má ṣì mí gbọ́ o ọlọ́pàá yẹn àwọn ẹ̀fọ́ ẹ̀ ó mọ bó ṣe jẹ́ o gbà o kọ́máǹdì ni o ṣùgbọ́n fún ọkùnrin kò rántí sọmọ́rọ̀ ẹ̀gẹ́tẹ̀ ẹ̀lẹ́ ní mo kingdom kí ni mo bá yín sọ yìí mo ń pèlè ìjọba orí mádé láti kọ́kọ́ jókòó Ọlọ́run wa sọ pé kàṣáájú díẹ̀. And Lord God said, it's not good that the man should be alone. ẹ̀gbọ́n let's see let him go and see God. When God was creating, God is an evaluating God. He created light, he evaluated, and God saw that it was good. Everything God does, he puts on evaluation. And God saw, and it was good. And God saw that it was good. And God saw that it was good. And God saw that it was good. Kò tí wo mìíràn fi mi kọ́ dà mí wọ̀dà ó ti bẹ̀ sọ. Ó ti bùjó wọ straight wow. Ó wá evaluate wọn pẹ̀lú gbogbo ohun tó dá àti mìíràn fi mi àti ẹranko àti ẹ̀kọ́ gbogbo ọjà ìpapọ̀. Ó ló sì rí pé gbogbo ẹ̀dá very good. Ṣùgbọ́n pàtó dá man tó fi èmi ìyè sínú kò ṣe evaluation ó wá mú wá sínú ọgbà ó fi àṣẹ fún ó wá jókòó lókè ọmọ ẹ̀dẹ́dẹ́ wọ́n wù wáyé mo dá lé àǹfìmì wọ́n tó mo dá gbogbo ẹranko takọtabo it is not eléyìí ò dá even God understands that evaluation equation
ìwọ o máa ń tọra ẹ̀ ohun tó ṣe tó mọ̀ pé kò dáa because o fẹ́ kéèyàn bí mi wà tuntun kí ni tẹ̀lé mo ní ìwà tó wù tó mọ̀ pé kò dáa. Oh, because some of you, when you do what is wrong, wàá máa gàba. Kí ni? Ó lè fi ilẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ náà, ẹ wá máa kúrò tọ̀rọ̀ yín, ẹ̀yin mọ̀ wà fún níwà. Lórí, mo ti mọ̀ wẹ̀ fún, kò ń gbọ́ràn, ó lè lè yá jùlẹ̀. Èrò ìyẹlẹ́ndé ló ń bá rí. Bí màá lè sọ fún ẹ pé ṣó ìyàwó èrè kí ló ṣe yìí? Ṣọ́pọ̀ ló ẹ gbé ṣá. Kí wọ́n ti mo ti mọ̀ pé tí wọ́n sọ fún máa bínú. Ọlọ́wọ́ tí wọ́n fi ẹ gbà mí. Òṣèré ilé ò dáa. Eléyìí ò dọ́gba. Wọ́n gbọ́dọ̀ lè sọ fúnra ẹ̀. You must learn to live by evaluation. Wàlúùdé tí mo bá bẹ̀rẹ̀ sí jọ Ọlọ́run àmọ́ ọmọ ọ̀tún yàtọ̀ sósì ìdájọ́ Ọlọ́run ìbẹ̀rẹ̀ ó ní kò dá no wonder he gave the judgment to man over all things. He gave man to judge all things. It is not good that this man should be alone. I will make him an helpmeet for him. I will make him an helpmeet for him. And help meet for him. Má ṣòro lọ́wọ́ ọkọ̀ tí ó dàbí rẹ̀. And you see, one thing I love God for in His methods is God is not an impostor, and He does not exert force. God does not exert authority. Ọlọ́run kì í fi ipá mú yàn ṣe nǹkan ló ṣe lè sọ pé omi ó sì fani ní lára ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ó ní owó sì ra kọ́ padà lọ́wọ́ ẹ̀tàn àti ìwà agbára. Those who believe in ìwà agbára wọ́n máa ṣubú. Because that is not the wọ́n ti ṣubú because that's not the way in God. Ọlọ́run rí pé I must kò dá kí ọkùnrin ní kò máa gbé o máa ṣe ẹnìkan tó dàbí ẹ̀fọ́. God in his manner was sọ pé let me tell this man báwo mo ṣe máa sọ pé kò dá kí ọ̀nìkan máa gbé. Ọlọ́wà ní style. Kí ló ṣe? And out of the ground the Lord God formed every beast of the field and every fowl of the air and brought them all to Adam. Ó wá kó gbogbo ẹranko tó dá àti ẹyẹ wá fún Ádámù. Níkẹ́ni ẹ̀sùn dára ṣe pé ọ̀rọ̀ ẹni lọ clips. Dùbúlẹ̀ dára má ṣe bẹ́ẹ̀. Má pretend kó jókòó. Ọ̀rọ̀ ẹni lọ clip ẹ̀ ló ti gbọ́. Ẹyẹ wọ́n sẹ̀lẹ̀ ó bá yín bò. Tó kó bá di àwọn ẹ̀sìn sáré káàkiri gbàtí ẹ kó ba àṣẹ tó máa mú gbọ́lọ́wọ́ ó sùn àwọn ẹ̀yìn Jésù gbà tó kú wọn tíde wọ́n sùn Jésù ní ẹ̀lẹ́ sọ́nà ẹ bá wọlé wọ́n sọ́nà láìláì lẹ́yìn wọ́n sọ́nà láìláì wọ́n yà á tẹ̀wọ́ ẹ máa ṣọ́ra kí ẹ sì wà ní ìṣọ́nà kí ẹ̀rù mọ́ bàbá yín wọ́n bẹ̀ sí wọ́n kọ́ wọ́n lẹ́tà fún ara wọn. Hallelujah. Ọlọ́run wá dá gbogbo ẹranko àti ẹyẹ ó wá kọ́ wá fún Ádámù ṣẹlẹ̀ kí takọ̀tà kọ́ dáhùn yẹn. Ádámù pé this is ìjàpá rí ní oníbo lélẹ́yìí ó fún lórúkọ ọ̀rọ̀ perfect good kìnìún rè obìnrin ẹ̀ rè you are wonderful. Àmọ̀tẹ́kùn rè àmọ̀tẹ́kùn kẹ́ obìnrin ẹ̀yẹ ní hallelujah o ti gba ẹ̀mí mi ń gbé inú ẹ̀ ọlọ́bẹ̀ sí kì fún bẹ́ẹ̀ ló pè wọ́n lórúkọ lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan gbà tó pè wọ́n lórúkọ tán ó ní pé mo sọ ọkùnrin akọ àti abo lórúkọ
The Bible became so emotional. Only. And whatsoever Adam called every living creature, that was the name thereof. Yes. And Adam gave names to all cattle as the fowl of the air, yes. and to every beast of the field. But for Adam, there was not found an help meet for him. Tamasi taste and moonlight. Your way go balai. To ati di ma ti anti di ma so pe. But kini go go okay. Oh. Only but for Adam, ẹni tó ń sọ gbogbo nǹkan lórúkọ ẹ̀, wọ́n ní òun ní kejì. Adam fún ara ẹ̀. Ọkùnrin rẹ̀ wọ̀ sí. Ọmọ tó máa sọ. Ó ṣàwọ́wọ́. Ó ṣàbíkẹ́ máa fún mi sí ibi tí mo fi ẹ́ sí ẹ̀ kọ̀ọ̀kan. Mo fẹ́ correct. Ọlọ́run ṣe kí ni? And Lord God caused a deep sleep to fall upon When God saw, he was convinced of God's intention. God caused a deep sleep to fall on him. And he slept. He slept. And he took one of his ribs. He took one of his And ribs. closed up the flesh. Closed the flesh thereof. And the rib. Yes. Which was taken from man. Made he a woman. He made the rib into a woman. And brought her unto the man. And brought her unto the man. And Adam said, this is now bone of my bones. Adam said, this is now the bone of my bones. And flesh of my flesh. Flesh of my flesh. She shall be called woman. She shall be called woman. Because she was taken out of man. Auto marriage, by definition. What can I say? Marriage is the purpose, or put it, the intention of God for man. Marriage is the purpose, in bracket, the intention, close bracket, of God for man to perfect his will in the man, or in the life of the man. Ìpinnu Ọlọ́run, èrò Ọlọ́run sí ènìyàn láti mú ìfẹ́ ẹ̀ gbé nínú ènìyàn. So kì í ṣe pé mo wo àǹtí yẹn, mo lè láìkì yìí o, mo ti máa ń wò láàrin ẹ̀sìn láti jẹ. Ẹ ṣe máa ń lọ sí tánà yín máa ń dá mi lọ́rùn. Tàbá tí wọ́n wà nílé náà tẹ́ wọ́n tún rìn kiri, mo máa ń wò yín ṣe. Ó dẹ̀ wò mí kí àǹtí jẹ ìyàwó mi ò ẹ̀ ǹdẹ́ àǹtí yẹn náà sọ pé èmi náà máa ń wò yín ṣọ́ọ̀ṣì. Ìwò láwọn àparò bíi káwí gálà orí ẹyẹ ní òpẹ́yẹ. Ẹni ọ̀rọ̀ márìjì ò gbà bẹ́ẹ̀. The way of God in marriage is, it is God's intention. Olómọ bíi tí ìhà egungun ìhà ìwà wà tó ń padà fọkùnrin ègbè. Olúwa má yẹ kó gbé egun eléegun. Ìwọ kọ́ ló máa gbé egun eléegun ló máa gbé e. Ẹgẹ́tẹ̀. Náà sọ wọ́n ìwọ ní ẹ̀kọ́ padà fún un náà má yẹ kọ́ mọ̀ ẹ́ gbé egun eléegun wọ́n gbà fún un. Torí egungun ìhà kan pé bone of my bones ni. Abẹ́ni. The intention of God for man, in order to perfect, God saw everything was good, very good, but this one was not good. Nínú ayé ẹlòmíràn lè sọ pé kò tó ṣoríire ọmọ níyàwó kókò lọ yọ girlfriend kan kó lè kọfẹ ayé ẹ lè bàjẹ́ torí ẹni tí Ọlọ́run fún lọ́lọ́run fún. What God did not give you tó bá lọ mú láàrin ìṣẹ̀dá ayé ó ti dólè. Obìnrin tó gbé egun eléegun mẹ́fà lẹ́ẹ̀kan náà yẹn àdéṣù ẹ̀wọ̀n kí Jésù ti túlẹ̀ yẹn kábẹ́ yẹn tí ó wọ́n ni ó ti gbé di kọ̀gá rẹ́dì jẹ́ ìṣe drama yẹn kọ́kùnrin wá ní ó
kókò dé níwáyé kó bómi kó sọ ẹkú lé o kọ́kọ́ ẹ̀ sọ pé bolo ti ń bọ̀ ó tún ti rí àṣẹ wọ́n ti sọ fún mi pé ó kì í ṣọkọ mi tẹ́lẹ̀ kò múra láti kó ṣì ẹ̀ jáde èmi ló pariwo wọ́n bẹ́ẹ̀ yẹn fòtírẹ́ tó sọ sórí láìpẹ́ fún mi olóògbé ẹbí púpà tó ti ń bọ̀ ojú òbí Jésù ti túlẹ̀ ká kí ni Jésù sì ṣe mo fẹ́ kó jọpọ̀ ìjọba ọ̀run omi tó mi lọ́mì yẹn omi ìjọba ọ̀run ni mi ò lómi gbogbo ìjọba jáde rẹ̀ látẹ̀ ń ṣe yìí ìjọba ọ̀run tí mo lómi ẹ̀ láì lórí èèyàn kì í mú. And that's why God Banji ṣé mo sọ pé oṣù máa àdìgbò dùbúlẹ̀ ó lè tí rí àṣàmọ́jú ọlọ́run máa sọ ìjókòó fún ẹ ló wà ń bí náà á sọ ìjókòó fún ẹ ló tó dùbúlẹ̀ jọ dùbúlẹ̀ ọgbọ́n ẹ̀ náà fẹ́ sùn ó ṣe é ṣe kẹ́sùn tó burú ní ìsìnkú àwọn síkà tó máa sọ pé don't sleep lọ́sàn-án ó lè sùn lálẹ́ ó lè sùn ọmọdé everybody must be evaluated kì í ṣe gbogbo yín lẹ wá fún lecture yìí ẹlòmíì kọfẹ́ àríta ló fẹ́ sọ̀rọ̀ kì í ṣe gbogbo tó fẹ́ sọ ló fẹ́ gbọ́ ẹlòmíì ó fẹ́ gbọ́ tó fẹ́ sọ ṣùgbọ́n kò lè gbọ́rọ̀ ọ̀pẹ títí á sùn ààrẹ ògbótíkẹ̀tẹ̀ ọlọ́run pè in different layers kọ̀míṣọ̀ pólí kọ̀ọ̀kan gbà kó tó sùn ó lè jẹ́ ẹ̀kọ́ tó gbà yín gbogbo nípa ṣe ayé láǹfààní àtàdẹ̀fẹ́ kó gbogbo ẹ̀ lọ́dẹ́ yìí sìn ẹ̀ yẹ kí gbogbo ẹ̀ náà akọ̀wọ́ tó wà lọ́wọ́ kí àbí kí kí wọ́n èyí tó sọ ń sìn ìwọ́n tó lè fi ẹ̀fẹ̀ pàdé ṣé ẹ̀kọ́ tó gbà yín tí wọ́n mọ́ wọn ní wọ́n tó dẹ̀ rántí lè yé máa gbọ́ kí ní ìdókòó ìwọ́n náà tó sẹ́yìn sìn ṣé kò ti dà kó fi mi yẹn àbí kí ló ti ń ṣe tó kí ní hallelujah sọ́kù ìní ìsọ pé kò tẹ fóònù tẹ́mi ìjẹ́ kó wá gba WhatsApp call wọ́n fẹ́ sùn máa tún forí kọ́ ní ọ̀dà ṣé mo bá ẹ sọ God's purpose ọ̀rọ̀ ìjọba ọ̀run ní marriage èèyàn kì í rí ìyàwó rẹ̀ títì ọlọ́run ló máa sọ pé olómọbi tí egungun yẹn lọ olómọbi tó pín egungun yẹn sí ẹ mọ̀ pé àtọ̀ ló ń dán àtọ̀ fluid lásán báwo lè egungun ṣe jáde nínú fluid ẹ tí o ọkùnrin kan bá wọn sùn gbogbo tó àánú nǹkan tọkùnrin dà sẹ́fìrì omi bí ikú báyìí báwo ló ṣe wá yọ egungun jáde. As thou knowest not what is the way of olúwaṣọ rẹ ó mọ ọ̀nà ẹ̀mí. nor how the bones who grow in the womb of tàbí bí egungun ti ń dàgbà nínú aláboyún. even so thou knowest not the works of God. ó lè wọ iṣẹ́ ọlọ́run. ẹni tó lọ mọ egungun yẹn tó fi sínú ìwọ ni kò bí egungun tí lágbájá yẹn máa ní ọkùnrin kan nìyẹn ó ti mú egungun ẹ̀ sínú ẹ̀mí bá mi bì ibi tó fẹ́ egungun ẹ̀ sí ó lè má sí Nàìjíríà kó lè jẹ́ Ghana ló wà wàá pẹ̀ pé mi lè lọ Ghana láíláí òkùnkùn mo ní kó o mọ ibi tó ń lọ ọ̀wá jókòó Nàìjíríà wàá jìyà ẹnì kan kò sọ pé èmi ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tí àjọ ṣe ní ọ̀rẹ́ ẹ̀gbọ́n ọ̀rẹ́ ẹ̀ tẹ̀jọ lọ sí skul tẹ̀jọ ṣé wàá wá sí Ghana mi láì mọ̀ ṣe ní ọ̀rẹ́ ẹ̀gbọ́n ti pọ̀pọ̀ ní Ghana wọ́n mi yẹ sí olùdókòwò tí ẹ máa bú ṣe lọ ó lè yẹ bẹ́ẹ̀ lọ́ máa tú oríire ẹ̀rẹ̀ tí lórí ṣe boyfriend níbi tí tọ́lọ́kọ̀ ti sọ pé orí yẹ máa burú ní tó bá gbóngbè ọmọ fi ẹkọ báàgì lọ Ghana ekele ìdèlè sukulu wọlọ gbèdé Ghana
bọ́ọ̀lù ẹ̀ ló mọ́tò báyìí ẹ lọ sọ ní ọkùnrin máa lọ sí bọ́sítọ̀ wọ́n pàdé ẹ̀ nìkan lórí ẹ̀ ìran yóò jìnnà síra yín níjọba báyìí jọ̀nà owó ìdúdú họ́họ́họ́ èmi àtùkọ̀ apálọ̀ owó skin mi ẹtí àjẹ́ nàìjíríà tó ní wọn kọ́ wọn sí ìgbà wa mú ẹtú dúdú tó ìdọ́rí oh God ó dẹ̀ sọ náà dẹ̀ sọ pé ibi tí fẹ́ wà lọ́dọ̀ ọkọ rẹ ní ìfẹ́ yóò máa fà sí ó dẹ̀ sọ kò dẹ̀ rántí lójú ọrùn kó dúdú mọ́ ó sì kú ọkọ ẹni bẹ̀ sí láàbù ẹni tó rí nìyí wọ́n ẹni wọ́n máa yí lórí bẹ́ẹ̀dì akọ̀tún dà wọ́n akọ̀tún yí ọkọ̀ ẹni wọ́n báyìí atún lajú oṣù akásí ní ìgbẹ́ olú òsì ọmọ apàlọ́ fún adófẹ́ gbẹ kàmáìbù bẹ́ẹ̀ sí báyìí kò ní kọ̀ọ̀kan kà ń bẹ̀ ibi tọ́kọ̀ ẹ̀ wà lọ́kọ̀ ẹ̀ wà ó lè mú lọ gbàdúrà olúwa gbogbo tó fi sí mi lọ́kàn akọ̀tún ló fẹ́ ń bẹ̀ ni kò rántí tó sọ kẹ́yìn akọ̀mọ̀ wọn lọ́dún. olúwa wá ṣẹ́gun wá ṣẹ́gun wá ṣẹ́gun ó ní gbogbo tó fi sí mi lọ́kàn. olúwa o gẹ́gẹ́ God's principles are more. ìgbéyàwó visa paramita ìjọba òun yẹn dé sọ pé àfihàn mari lọ́rùn rà ti ṣe pé láyé ń bí as far as he is perfected he is qualified for it wọ́n rí ẹnìkan nígbà tí wọ́n ṣe marriage lókè ọ̀rọ̀ Jésù pàdé òkòwé ó nígbà tá a ṣe marriage yẹn àwọn tá a pè sí marriage wọn yẹ àwọn nìyẹn àwọn oníwàásù àwọn tíṣà àwọn ìbáyé àwa àbú olú gbàdésù gbọ́ gbàlọ́dún gbọ́ ọ̀yà irọ́ ni gbogbo èyí rọ́ láwọn tá a pè lásán Jákọ́bù sọ pé ẹ má jẹ́ olùkọ́ni púpọ̀ tó dáa la máa jẹ̀bi jù ó dọ́lọ́wọ́ fún ẹ má sọ pé ó fún ẹ má lọ gbéwèé ó ti wo ìwé ẹnìkan ó ti túwèé wo wá gbé wá fọlọ wá fi ń sọ̀rọ̀ náà kẹ́kẹ́ náà kọ́ ló sọ fẹ́ nìyẹn òun polówó ẹni yẹn ní òpolówó náà ó sì gbọ́dọ̀ tí mo lè gbọ́ láyé bí wọ́n bó ṣe tóbi tó bá ti sọ tán mo máa lọ kà wájú lọ pé lágbájá mà sọ pé ṣé o mọ̀ ń pa ẹ̀ tí o bá ti sọ̀rọ̀ ibi tó sọ sí yẹn náà ni màá bẹ́ẹ̀ fi lẹ̀ sí mi ìṣògùn ọbẹ̀ ṣe rí mi ẹgẹ́dẹ̀ ẹnikẹ́ni tó bá ní marriage ó ti ní ìbẹ̀rẹ̀ marriage is about the kingdom ó nìkan la fún ní àgọ́ láfààyè gbà láyé to rule the kingdom of God. Is God not wonderful? Ètò Ọlọ́run kò yí padà. It's just the way he wants it to be. Marriage bẹ̀rẹ̀ sí sọ marriage ìwà àgbà táyì. Mo sì ń sá lọ síbi kan báyìí. Mi ò gbọdọ̀ má ṣe níbẹ̀ tí wọ́n fi parí. Mo sọ fẹ́ nìkan pé káwọn sọ pé tí a máa kọ́ sọ pé mo sáyé jáde. Mo lọ sáyé ansa pé nìkan bí kan. So as far as I'm concerned, kí ni wọ́n ṣe? Answer query. Wọ́n answer query. Wọ́n sáré pè mí síbi kan. Mo ní query, mo sáré lọ dáhùn. Má ti dáhùn tó wọ́n sáré bọ̀. So in the lives of God, God proposed that man would have a kingdom within. He will be within in his kingdom. Wá ṣètò lẹ̀. Ó bẹ̀ láti creation of man, not male and female. Just one.
ó dẹ̀ tó ó pé òun ló sọ pé kò tọ́ kí ọkùnrin yẹn máa gbé máa ṣe olùrànlọ́wọ́ kan tó dàbí ẹ̀ ẹni ó wá ṣe ọ̀nà tí ọkùnrin yẹn gbà rí ọ̀nà ìyanu ní nígbà tó rún èjìká fún Ádámù. Job sọ pé tí orin èjìká bá dé Ọlọ́run á ṣí ẹ létí á fi èdè dídó gbogbo orúkọ lórí èjìká orin èjìká kì í pẹ́ ọmọ orin tó sùn ní ìṣẹ́jú kan tó lè dàgbà tó sùn 10 hours. ṣé o ti rí orin rí ó bọ̀ sọ báyìí mo lè fẹ́ lọ sí kíní kan wàá kọ́ ni pé ara ẹ̀ ò gbé àti ẹ̀rọ ọmọ àjòkó fẹ́ẹ́fún lórí jọ́jọ́ náà ohun tútù ló bá wọn tútù ẹ̀ náà bí kò ṣe jábọ́ lọ́wọ́ ẹ̀ náà wò mọ̀ ọkọ̀ tí sàn ó dẹ̀ wò pé gbàtọ́ fẹ́ kó lé 20 minutes to 2 láàrin 5 minutes ó ti jí 10 to 2 ilé ọ̀dẹ̀ tí mọ̀ kó ṣú 10 to 2 ó sùn ó wọ̀ pé kò tó sọ fún fún lómi yẹn mo fẹ́ jáde o jáde 1:30 ó jáde yẹn ó ṣe ń pàṣẹ ìrọ̀lẹ́jì 10 to 2 ṣùgbọ́n o ti ríran ayé o ti ríran ìrìn àjò bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ṣe fáwọn Ọlọ́run fẹ́ kó rí ohun tó ń ṣe in the spiritual lórí tọ́lọ́ ńlá medical Ọlọ́run ṣe operation ó yọ egungun yẹn ó sì lé ẹ̀ padà Ọlọ́run lọ síbi kọ̀rọ̀kan ó wá mú egungun yẹn ó bẹ́ẹ̀ ló ń wọ Ọlọ́run báyìí. And that was why, as soon as God appeared with the woman, he said, I saw you take a bone from me. Wow. So this is the bone that came out of my bones. And I saw you take a little flesh and you covered it. So this is the flesh for my flesh. This one will not be called man, but woman. Wọ́n sọ fún bí kan mo sọ fún ọtọ́ yìí ọtọ́ pè lóbìnrin òní oyún wàlíjẹ́ pàtó náà dá ọkùnrin yẹn kò sọ pé máa bí sí máa lẹ̀ sí àbọ̀mọ̀ bẹ́ẹ̀ because ó dàbí hermaphrodite Ọlọ́run wá spitẹ̀ ó yọ egungun tó di process ọkùnrin mú ó yọ kú ó lọ gbé sódò kó lè ṣe pé that woman will become a processor ọkùnrin bá rí obìnrin ara ò ní balẹ̀ mọ́ yàgò obìnrin yẹn kọkùnrin ẹ̀fẹ̀ máa ń ṣe gómìnà tóbìnrin wọn wò lójú báyìí kí ló fẹ́ lókun abájọ nígbà tó ń ṣòfin pé ayaba ọgbọ́dọ̀ wọ wájú ọba anyhow nígbà tí ọba yẹn rí Esther ó confuse ẹni wàá pa ilé ìfisí mi lọ́rùn ilé ó ti rí orí ọ̀fẹ́ àti ojú rere lójú mi kò sí kan tó lè ṣe ṣiṣẹ́ ó yà mú ọ̀pá aládé ọ̀gọ̀ lọ sí báyìí ẹ̀sà ni ó kàn fọwọ́ kàn kí ló fẹ́ wọ́n wà láàrin mítìn tó gbóná obìnrin ò gbọ́dọ̀ wọlé síbẹ̀ ẹ̀sà sílẹ̀kùn wọlé yéè ẹ má pa ẹwà yìí kò ní lọ ní ọgbà gbà kí ló fẹ́ everybody shock kí ọba kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn èyí kí ni èyẹ kó ṣe ọba lọ́wọ́ abẹ́rẹ́ bí obìnrin yẹn bá dé ayọ̀ there is something springing out because the processor is here. ẹlẹ́bí ni ẹ bá wo ìyàwó yìí yẹn lọ. àwọn abúlé Jésù nìyẹn ọmọ àlè ní gbogbo èèyàn ní sílẹ̀ yìí. ìyàwó ẹ̀ lè sọ pé báwo lè rí kí ni ọkú níjọba ọ̀run kò rí bẹ́ẹ̀
tó bá ti lè rí pé bó ṣe ń ṣe ẹ́ nìyẹn kọ́kọ́ lọ gbé lọ́dọọdọ olúwa ṣé ìyàwó mi àbùtùmọ́ tó lọ́ bá sọ fún ẹ̀wọ̀n pé lọ́dọ̀ mi ò lè sọ pé orí ìyàwó kọ̀ọ̀kan lọ́ máa fún ẹ ọ̀hún bí ẹ̀dá ọlọ́run wá fún ẹ tó wá ní sọpọ́lọ́ ní Sátánì ti lọ́wọ́ lọ́rọ̀ mi bá mi yọ alẹ́ sọ pé ọwọ́ èṣù wà á dẹ̀ tó fẹ́ ìyàwó rẹ̀ tó ọgbọ́dọ̀ bá fẹ́ àfi kó jẹ́ pé akọ àtabo ni ẹ́ ó kì í ṣe ọkùnrin wọn náà tètè kò sáré mo kò sí làwùlàwù ìkọ́nù méjèèjì ni kò sáré àtàfẹ́ gbà sí. Adam was so excited báwo sọ fún àwọn méjèèjì wọn wà ní ìhòòhò kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ìhòòhò wọn ní òtítọ́ òótọ́ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ òótọ́ wọn ní èèyàn kì í fa àpapọ̀ tó ń tó máa sìn òní fi ìrẹ̀ pamọ́ fún tó máa sìn abẹ́mọ̀ pé tó máa sìn gbàtó ilé mọ́ṣúárì kan ti ṣe ẹ sílẹ̀ wọ́n ti bọ́ṣọ lọ́rùn aṣọ olóògùn lẹ́wọ̀ wá fún wọ́n ti máa yín kókó wọ́n ti dà sí ibì kan ẹ bá káṣọ wá sí gbẹ́gbẹ́ ọ̀lú ní ìwọ́kù yẹn lè gbé wá wọ́n ti gbọ́ lọ́rùn ẹ̀ wọ́n ti jù sínú street máa ṣe rí ẹ̀ orí òkú òní máa fà ìrẹ̀ pamọ́ and in marriage Adam was the glory of God Paul padà sọ bẹ́ẹ̀ the woman being the glory of Adam was the truth of God. The symbol of the glory of the man is the truth. When the truth is perverted, glory becomes shambles. Wàá nígbà tí Sátánì wá tó tán obìnrin yẹn jẹ àti yí òtítọ́ kó ògo ti bàjẹ́ ògo ti lọ ògo wa ò ní lọ ògo wa ò ní bàjẹ́ wọ́n jẹ́ pẹ́ àwọn àgbààgbà mi máa sọ̀rọ̀ they will make a good breakdown. I am very much happy seeing him when I had you see àkàṣọ mi nìyẹn àwọn ọlọ́run wà mí mo ti ń sàpérè tán so you can't escape the kingdom without marriage. They flow together. They deal together. Wọ́n sáré òun pẹ̀pẹ̀ òun gbọ́dọ̀ kan àlùmọ̀ ọ̀kọ́rọ́ ikọ̀ irọ́ ló ń pa. That's the way God did it. And it will never change. I want to thank God for our life once again. Ọlọ́run yọ̀ǹda yìí fún wa ká lè kójọ pọ̀. Ọ̀pọ̀ ló sì máa kẹ́kọ̀ọ́ yìí o. Ṣùgbọ́n ìwọ́n ti kọ́ lémi bẹ̀rẹ̀ sí rìn nínú ẹ̀. Wọ́n gbọ́ngàn ó ní ó lẹ́yìn ẹ̀yìn ayé ìtẹríba fún ọkọ inú gbogbo. Ó ní ẹ̀yìn akọ ẹ fẹ́ àwọn aya yín bí Kristi ti fẹ́ yín jọ. Orí ẹni tí mo lè kú torí ẹ̀ lẹ́nu ọmọ fún mi. Ṣùgbọ́n tó bá kọ́ ni o lè kú torí ẹ̀ o. Tó bá kọ́ ni ilé ìṣẹ̀lẹ̀ owó eré dúdú bíi kọfí ní pupa bíi ọ̀sán tí tó ti pọ́n jù yìí léṣe kínní kan yìí wàá bẹ̀rẹ̀ sí rí mistake bẹ́ẹ̀ èyí ni pé Ọlọ́run fún ẹ kó lè ṣiṣẹ́ nínú ẹ kó lè fi ṣe é pé bí Kristi ti ṣe ìwọ pé you are made perfect in his commands. In obeying his commands. She also must have your commands. In the kingdom, command is the key word. In the kingdom, command is the key word.
Mọ̀ ẹ́ tó ń ṣe command. Àwọn tó fẹ́ máa tí wọ́n ló ṣáájú parade officer wọn. Ẹni kan lè dúró síbi. Ẹni tó bá sọ̀rọ̀ ní òun. Gbọ́dọ̀ ṣe 18 gan ni ni. Kí ni tó ń pariwo? O tó ń pè láṣẹ ni àṣẹ comes with a force. But this time a loving force. Ó ti fi ọ̀nà hàn. Ṣé ìjọba wà níbí? Jẹ́ ká ṣe nǹkan báyìí, jẹ́ kó rí báyìí, jẹ́ kó rí báyìí. Òun ló máa gbà bí command. Olúwa mi ti wí pé kò sí nǹkan tó máa yí kí ní ẹ̀kọ́. Ṣùgbọ́n tó bá sì pè lórí Olúwa mi gbé pọ̀ tí wọ́n tún wò ó dáadáa. Ó ti yí command padà wọ̀. Ẹni tó sọ pé left right. Nígbà tó ń pariwo yẹn, ó lè rí tẹ́yìn síbẹ̀. Ó rí tẹ́yìn síbẹ̀. Ó lè tó pariwo left right. Ọ̀rọ̀ pé ojú mi ni kò lè mọ arántí ohun tí mo sọ ṣé mo yìí sọ ó dẹ̀ wá kí ìdọ́gba wà it must be the same at every interval. Ẹni tí wọ́n á mi bá match tó bá wo distance ẹsẹ̀ wọn ó ráyè tó wá gbé sílẹ̀ ó ráyè tó wá tún gbéra they follow as a force. As if they are moved at the same pace. So tí o bá tẹ̀lé pace instruction náà kò di command fún ẹ. Ìwọ náà ní lè fi instruction tó wá di command fún àǹtí. Only the key word in the kingdom is what? Is the command. Olúwa pẹ̀lú wa. Ẹ ṣé. Ẹ pàtẹ́wọ́. Ẹni tó bá rọrùn gbà kó pàtẹ́wọ́. Hallelujah. In fact, I'm blessed today. I'm blessed because of the truth. Àwọn ọ̀rọ̀ kan jáde mí lẹ́ni. Ẹ̀kọ́ wà, ẹ̀kọ́ sì wà, ṣé bẹ́ẹ̀ ni? Ẹ̀kọ́ tún wọnú jura wọn lọ. The only teacher láyé òótọ́ ní bẹ́ẹ̀ lọ́wọ́ ni o. That will say tí bá ti kó ẹ lọ́bọ̀ náà. The only person láyé kò sẹ́lòmíì. That will say tí bá ti kó ẹ lọ́bọ̀ náà. And God will respond. Will give accurate answer to what he has said. Ẹni tí Ọlọ́run ò sẹ́rí ni. Clap for him once again. Ẹni tí Ọlọ́run ò sẹ́rí. Màá fi àyè ilẹ̀ ká béèrè ìbéèrè torí wọ́n tún lọ báyìí. Ọ̀pẹ wọ́n sọ àwọn ọ̀rọ̀ débi kan wọ́n tún làátọ́. Ṣùgbọ́n ẹni tó ń tó dáadáa questions I will give room for questions. So that they will answer before you go. Ta ló ní ìbéèrè? Ẹ̀nà sókè kárí. Ìbéèrè máa wà. 1, 2, 3, 4, 5. Ṣé ẹ̀nà wọ́n ni mà? Ẹ̀yin sísá ẹ̀ níbèrè. Bẹ́ẹ̀ mọ̀ ẹ̀yin máa rọ́kọ yín. 5. Bàbá. Ó wà mẹ́. Ok. Kábẹ̀rẹ̀ báyìí. Samson. Hallelujah. Ẹ̀yin tẹ́ ẹ̀ nọwọ́ fún àti pé ìbéèrè yẹn ti ń dùn lọ́sẹ̀ ẹ̀fẹ́ nọwọ́ ṣẹ́ bẹ́ẹ̀ lọ àbẹ́ẹ̀ lọ. Ẹ ti rọ́kọ yín àbí? Ẹ ti mọ̀ ṣe máa rí. Tó o bá máa rí o lọ́rùn tó o bá rọ́kọ ẹ níbi bíi if it is not true kò sọ̀rùn o béèrè sí yín o àyè ló sílẹ̀ yìí o ìbí náà pé bàbá ń sin lẹ́yìn wọ́n máa fún wa ń kì ọlọ́run mọ̀ pé lọ ṣe báyìí èmi mọ̀ torí ní wọ́n ti ń retí ọjọ́ ìdíkó wá mo ti ń retí ẹ̀ gidi ó yá lọ ṣe báyìí wàá kọ́ orí kò sùn ni wọ́n kọ́ sọ pọ́pọ̀ bí wá ní òun rẹ o wàá kọ́ orí kò gbọ́ ni o ó yá béèrè. Idea, sir. I have 2 questions, sir. One. The first one is like a general Bible question. When Adam and Eve gave birth to Cain,
I am confused how Cain got his own bones of bones, his own bone of bones and flesh of flesh. It was about male and female, and the man was separated out of the male and female. So where cometh the wife for Cain? That's the first one. And second one, I know of a shepherd, though he's late now. He had his first wife, and God said that was not his wife. And gbogbo ọmọ tó wà láàrin wọn, gbogbo ló kú pátápátá. Gbogbo ló, yes, gbogbo ọmọ tó wà láàrin àwọn méjèèjì, gbogbo ló kú. Because he has chosen the wrong person. Now said God now gave him his own bone of bones. Ìyàwó ti tó ń gbọ́ tó ti wà sí di ìsìn. Then that first one, òun wà lọ fẹ́ lómi. Lọ́gbọ́n, yes, like kí ló lè fà á tó máa nídìí sí nǹkan bẹ́ẹ̀ tí kò máa fi wọlé. Mo pé Ọlọ́run lè sọ pé òkè má fẹ́ mọ́ pa ọmọ yẹn jẹ́ kó tó wọ́n ṣì wà láàyè. But I was thinking the children are not meant for the man. In some ways, I was confused. Take the first question. About Cain. Cain. Yes, sir. Genesis chapter 5. From verse 1 to 5. This is the book of the generations of Adam. In the day that God created man, in the likeness of God made he him. Male and female created he them, and blessed them, and called their name Adam, in the day when they were created. Yes. And Adam lived 130 years, and begat a son. So, okay, to back alright. What did happen on? And called their name Adam when they were created. Abi? And God and Adam lived 130 years. How many are there? Adam. O think that's what was two Canada. Male and female created Eden and blessed them and called their name Adam. He called their name Adam. In the day when they were created. And Adam lived 130 years. Okay, he already called their name Adam. And then Adam lives 130 years. Over the mistake, Lord, and he was saying, I want a concealer convoy. Because I told you, Adam was taken out of the many male and female. He was the one out of many. I'll perfect you for the man. One out of so many. So Adam was a generic name. Generation ni male and female ni wọn ọmọ ẹyọ kan tó máa jẹ olórí Adam yẹn ọjọ́ náà wọ́n ní sẹ́ńtì dé lọ àbíà wọn lẹ́gbẹ́ wọn lọ́gà ṣùgbọ́n Ọlọ́run mú ẹyọ kan láti fi ṣe àkóso àti ètò gbogbo ọdún ká. And that is on his own likeness. After his image, and called his name Seth. And the days of Adam. Ṣé bí wọ́n ti pa orúkọ Cain and Abel? Àbí? Why? Padà sí Genesis chapter 4. From verse 16. And Cain went out from the presence of the Lord. He went away from God's presence. And dwelt in the land of Nod. And dwelt in a land called Nod. On the east of Eden. Wàá ti mọ̀ pé Nod yẹn àwọn èèyàn gbé bẹ̀. Hello. So he was okay. Out of many males and females, he now brought one and brought him into the garden. Eden lórúkọ, Nod lórúkọ. As at the time of Eden, Nod was existing. Yeah. Adam was in the garden, not outside the garden. All other men and women were all outside the garden. They were all together outside the garden. And the moment God drove out Adam and his wife, they stood at the east of Eden. Abẹ́ẹ̀kọ́ni, wọ́n dárúkọ ilẹ̀ tán wà fún wa. They remain around Eden. But there is a land called Nod. Àwọn èèyàn ń gbé gbogbo agbègbè
the king tell God ẹnikẹ́ni tó bá rí mi apàdéṣọ kaba bí lè tí o bá dé èèyàn rí sọ́mọ́ sọ pé ọ̀kan tó wá ní apá mi. They were out of the garden already and they could see people moving. Mẹ̀mí máa sọ kó wá jẹ mí ọ̀rá ìgbòho ètò sọ yìí o ẹnìkan tó bá rí gbogbo ètò kólé mi lórí wọ́n pa mí ọlọ́dún fi ẹnikẹ́ni ìdísì kò sẹ́ni tó lè pa ẹ́ wọ́n gbọ́dọ̀ pa ẹ́ máa fi àmì ṣe lára. Did you get that line? So you know what you read in the Bible when you understand from heaven. So Cain found a wife from the Enikeni. Did you get it? The second one. About the shepherd. Obimo. First wife. Also next one. So for the right one. You know, that's your own judgment. I was telling the group one day, oníṣòwò tí pọ̀ kan tó ń jẹ́ dinosaur ni wọ́n ti gbọ́ kí ló ka àwọn àdúrà yìí dragon àwọn dinosaur rhinosaur mo ní ọlọ́wọ́ ò dáhùn they were not from God and that's why they can go into extinction. One reason they were jumped out of the fallen angels. Gbogbo ló máa ń níyè tó a ti wo dinosaur wọ́n níyè tó ń fò Sátánì ń pòwe ìkọ̀kọ̀ ìbí ni mo ní àkóso ayé. So I will draw the picture that existed. Àwọn afẹ́fẹ́ yín gbé àwọn alálẹ́ sàárín yín ọlọ́run ò dáhùn. And that's why they must go into extinction. Ọlọ́run ò tún ní dá adìyẹ mọ́, kò ní dá ejò mọ́, kò ní dá ẹ̀dùn. Báyìí ló kọ́ èsì, èkó ló dà gbogbo lẹ̀. Èkó ló dà èkó ló. Kò sí. Tí òjò bá lọ sí, ṣé ọ̀run ló ti ń jábọ́ ni? Mo ló ti ń jáde. Báwo ló ṣe ń gbé nínú ilẹ̀ tó gbẹ yìí? Ọlọ́run sọ fún yín pé kò sí ẹranko kan. All the animals were made. Ó ní kí ilẹ̀ kó mú ẹranko jáde. Tí ilẹ̀ bá ṣe wà ní ilẹ̀, a máa mú jáde because that one will never be cancelled. Ọlọ́run rántí pé kí ilẹ̀ mú dinosaur jáde. Àwọn tá a lé kúrò lọ́rùn ni wọ́n yíra padà. They cannot be man, they cannot be beasts. They can be halfway. Because over the man, what is that creature done? They will authenticate their presence. But over the man, one need date of birth. Man, one is at date of birth. Ìyẹn ló mú Ọlọ́run mú Jésù wá nígbà tó ń ṣe census so that a ní birth certificate. Kò sí any fallen angel tó gbé láàrin ayé tó ní birth certificate. So wọ́n lè di èèyàn. Ẹranko ní birth certificate. They are likely to come in the image of animals. But wọ́n gbọ́dọ̀ mú àwọn èèyàn jáde kí wọ́n lè bá èèyàn dàpọ̀. Ìyẹn lọ́dọ̀ ṣe sọ pé sẹ́kẹ́ni kẹ́ni wọ́n ti bá ẹranko dàpọ̀. Ẹ̀jẹ̀ kó pa. Ọkùnrin ọlọ́run lè sọ pé kì í ṣe ọkọ ìyàwó ẹ̀. Ẹjọ́ mi ṣàtọ̀ ẹ̀kọ́ ẹ̀pọ̀ tó lè ṣe lọ́lẹ̀ ṣe mistake. Ìfẹ́ possibly what called you into the marriage? God brought the woman to the marriage. That's the equation of marriage. If it's not God, whatsoever brought you into the marriage will leave you one time and then you get into confusion. But if you start doing the way woman, Adam was not praying, God let me marry. I would have gone into Isaac. Isaac was not even whether they got married. It was Abraham that said, what about me wearing for Isaac?
Tọ́ba ní káyìsì gbọ̀ wáyà wọ́n lè má rí ilé nìkan. Abraham sent away from his vicinity. Isaac gbé òbájọ́ Abraham ó lè ní girlfriend ní gbogbo eré àtọ́jọ́ wọ̀nyí. Ọmọ Abraham ọmọ olókìkí á ní girlfriend ṣùgbọ́n kò tẹ̀ ronú ẹ̀. Bàbá ẹ̀ ló sọ pé ẹgbẹ́sẹ̀ wà ló bá mi wá ìyàwó fún Ísákì ọmọ mi lọ sí ilẹ̀ mi. My God, this is the person that leads marriage, will send this angel and he will bring the wife from Christ. But so that they may not bother to do that. They are going to decide the questions today. I'm going to marry the cafe until my naked commune. And come and believe me, can follow me, can follow well. Congaton say, yeah, it's practical. Ọmọ sọ kalẹ̀ 12 steps lọ kọ́ mi kọ̀ǹga yìí wọ́n sọ òkè 12 steps èmi ká ní màá fún ẹ lómi màá tún fún wọn ràkúnmí mẹ́wàá ràkúnmí kan á gba já omi yẹn 12 tó bá tó wá fún wọn wá ṣe báyìí àtọ̀gbà ẹ̀ sàmà àtọ̀gbà mo ti balance mo yẹ fún ìrìn àjò báyìí. So Rebecca will go down how many times? 120 times. 120 times. 120 times. 12 steps down, 12 steps up, 1. 12 steps down. So lè rò pé èèyàn kan lè sọ pé màá ṣe fún mi lómi nìkan ni ẹ bèrè o. Ó ní jẹ́ pé etí bá ti dè lọ́wọ́ ẹ̀ pé fún lómi tó máa sọ pé that's a bad test. A very bad litmus test. I call it litmus test. It was a litmus test which that some days away. If it be you, beat me come. I want to test if it's you. Jesus, okay, come. What the person you? What the person saying? But my don't so much Jesus. I want to know confession. Peteru, the magician. Give it out of your way. Breathe. The Bible says the wind became boisterous. Mr. ti wọnú atẹ́kùn. Ọ̀tọ̀ ní kátẹ́kùn máa dáfẹ́. Ọ̀tọ̀ ní kí òun máa wọnú ẹ̀. Ó ṣòdì gidi. Ọ̀tọ̀ ní wọ́n fẹ́ lòdì. Ọ̀tọ̀ ní wọ́n tún wá sọ mẹ́sẹ̀gì òdì. Kí ni ká sọ fún ìyàwó ẹ̀? Ìdí èsì ò bá kí ṣòun. Owó yìí lọ mo ti bọ́ sójú omi ẹ̀ẹ́dẹ́gbẹ́ lẹ́yìn tó sọ kò lè rìn mọ́ ó bẹ̀rẹ̀ sí rí ó wá ro nígbà rẹ̀ bí ẹgbàgbó èmi nìkan mo máa rí ọkọ̀ wà mí lórí omi ọkùnrin wà mí sórí omi jẹ́ ìgbàgbé bóòní jẹ́ ìgbàgbọ́ bóòní Olúwa gbà mí Jésù fà sókè kí ló tó ṣe èmi náà àwọn méjìdí wájú rìn lórí omi wọ inú ọkọ̀ litmus test litmus test ṣe kí ó dáa sáájú òní tí wọ́n ní kó fún mi lẹ́gbàá jẹ́ fún mi wọ́n lè wà generous kó fún ẹ lẹ́gbàá. Litmus test ó ti yẹ look at Gideon Ọlọ́run sọ pé ìwọ ló máa lọ́jà mi ẹ̀sà ṣé àwọn tó ń mọ kéjì ní dáàdi wa wọn láwọn ẹ̀kọ́ tó pọ̀ ó dà dájọ́ kí mi lo kò gbàgbọ́ tí tó fi jáde màá gbé àwọn ẹ̀rọ síbẹ̀ yẹn jẹ́ kí research tó yẹ kí lè má sẹ́sì gbogbo lẹ̀ litmus test when you work with God scientifically not this scientific way in his word practically wàá jèrè wọ́n dẹ̀ wọlé gbogbo ẹgbẹ́ wọ́n dẹ̀ fún kínní yẹn omi dẹ̀ kú okú ké sàlẹ̀ sọ ó yẹ kẹ́ni kan ló wá dàbí sí gbogbo bí ó yá dẹ́kun mi kú gbogbo ẹ̀ kó wá sí lórí ìwà mọ̀tẹ́. God the litmus test Ọlọ́run fẹ́ràn litmus test wọ̀. You get it? So when he nígbà tó ń fẹ́ obìnrin yẹn kò kọ́ lọ́wọ́ ó kàn débi sọ kò bèrè lọ́dọ̀ lọ́wọ́
Mo lè láìkí obìnrin tí ìfà ìfọ̀ ọmọ ìjọ. Bóyá! Àti ẹ̀ náà lè láìkí ọmọ ṣe kó máa fáwọn. Gbogbo bó ṣe ṣe ń vibrate, mo láìkí ọmọ vibrate bẹ́ẹ̀. Òjò náà tó bá ti ṣe báyìí, wọ́n máa lọ́la. Inú ẹ̀ dùn, tó bá dé gbà fólíṣọ̀, kó lè máa jẹ́ ìyá. Tó gbogbo yẹn máa sọ pé mọ́mí ọ̀kẹ́lẹ́ wà. Tí Ọlọ́run bá ní ìpinnu kan tó lágbára lórí obìnrin yẹn, lórí ọkùnrin yẹn, ohun tó máa ṣe ni kó pa obìnrin. Bàbá ọ̀sán kan fún àdìgbàpọ̀, ó ti ní ẹnìkan tó fẹ́ fẹ́. Àwọn méjèèjì sọ fún mi pé nígbà táwa márì ká tó bára wa dàpọ̀, wọ́n ti jọ wà ní nǹkan kan lọ́dọ̀ wọn pé tí o bá fẹ́ obìnrin, iṣẹ́ mi lè rọ. Ó pa obìnrin yẹn kó lè mọ̀ pé wọ́n múlẹ̀ láàrin ara wọn, ìmùlẹ̀ wọn le. Papa ò fẹ́ ìyàwó for 14 years. Yàrá o, ẹni tí mo sọ yẹn náà nípa fẹ́. Ó ti kú, ó sì ń ṣọ̀fọ̀. Mo lẹ́yìn tí mo fẹ́ fẹ́ ló ti pè é lásán. Tó bí náà ṣe máa lọ rí ẹ́. Ìwà bẹ́ẹ̀ ìyá ni kí ó lọ bẹ́ẹ̀ ní nígbà. Kò yé? God has his way. Ọlọ́run lè má ti torí ìyẹn pa àwọn ọmọ yìí. Carelessness kan lè pa gbogbo àwọn ọmọ yìí. Àní rota sórí ọmọ ó yàtọ̀ láàrin ìyàwó. Ọkọ àti ìyàwó lè fẹ́ra yín. Ọmọ ní ìní olú àwọn náà kàn fi ń ṣe transporter. Láti bọ̀dá gbé. Alọ́gbẹ́ sọ pé kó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  pàtó dé ìyànà à ó wà bẹ́ẹ̀ làwọn ọmọ ṣe rí ìmáyé. London ó wà, Ghana ó wà, destination wọn ni wọ́n fi ń pè wọ́n bọ́lẹ̀. Ọmọ yẹn wọ́n máa fi sí Nàìjíríà ṣùgbọ́n purpose ayé ẹ̀ wà Ghana. Wọ́n pè Ghana ó wà. Amẹ́ríkà ó wà, Canada ó wà. Wọ́n gbọ́dọ̀ dé ibi destination yẹn ní ayé wọn bí bẹ́ẹ̀ kọ́ wọn ní kú. Nísìnyí mo wọ̀ yẹn o pé tó bá wáyé where you will get to for the purpose there is a place assigned to you destined tó gbọ́dọ̀ dé kí Ọlọ́run tó fọhùn ìpinnu bí bẹ́ẹ̀ kọ́ ó yẹ kó kú Jésù pani kò ní gbogbo dé gọ́gọ́ta Pétérù ti fọ́ yẹn ó ti géèyàn létí ó yẹ kó gún pa ó lè disappear ṣùgbọ́n gọ́gọ́ta báyìí wọ́n ti gbé gọ́gọ́ta olówó ó ti sọ̀kalẹ̀ ó ti yé má dàda àwọn yẹn pọ̀ ìgbéyàwó wà á gbé gbàtẹ tẹ tọ́ bí wọ́n tọ́ wọn bọ̀ tọ́ bá tọ́ wọn tọ́ tí gbogbo wọn dàgbà tán oníkàlùkù alọ́lé ọ̀pẹ ọmúyàwó wọn lọ àwọn olùmọ̀kù ẹ̀yin méjèèjì tẹ bẹ̀rẹ̀ lẹ́mọ̀ pẹ̀lú ayé Ọlọ́run dàdé sí ni ọmọ àtàwọn òbí papọ̀ ó ti yẹ so olùṣọ́ yẹn ó ti ṣèfẹ́ ọlọ́wà ní ìpín kan lórí ayé ewu obìnrin kó tó dà nǹkan rú máa bọ̀ ó ti lọ ní oníkaṣú ni wọ́n kà ní ó ti yé next. Hallelujah. Hallelujah. Hello. No minutes. Alright, you know, Baba, when you walk close to Baba, one way or the other, you get your result. Mo ask me for Wednesday. Mo a David dinosaur. Mo sáré kọ̀ọ̀kan tó padé ni. Adélétọ̀ ọ̀sẹ̀ rántí. Ó pè mí pé ẹgbẹ́ sọ wọ́n jẹ́ Wednesday yẹn. Kí ló ti bẹ̀? Mo wá ṣàlàyé. But lẹ́yìn mo ní pé ó ti get answer fully. I'm happy. In fact, pẹ̀lẹ́ Hallelujah. Question mi ni wípé tí a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ níta lẹ́nu
lórí àwọn ọ̀dọ́ nípa fífẹ́yàwó fífẹ́ ọkọ. A rí pé wọ́n á bímọ fúnra wọn lóòótọ́. Ọkọ lè ní bí a tó ti bímọ ọkọ máa ní òun kọ́ lòun ní oyún. Àbí kó bímọ kó tiẹ̀ má yọjú. Fún àwọn ọ̀dọ́ tí àìdẹ̀ tí màá rì àbí láti ẹ̀ṣẹ̀ owó wájú pé ìbò ni ìyàwó wa wà àbí tọ́kọ wa wà. Sà mo fẹ́ béèrè wípé àti pé kí ló fa irú àwọn ọ̀kan báyìí tó máa jẹ́ pé ọkọ máa sọ pé òun kọ́ lòun ní oyún. Àbí tó máa sọ pé ok mi mo lóyún o tó bá tiẹ̀ ti bí máa tọ́ lé bàbá ẹ̀ ilé ìyá ẹ̀ lọ tó bá ṣe tán màá wá gbà. Àti àwa tí àìtí màá rí báwo la ṣe fẹ́ dá ìyàwó títí wa gan mọ̀ náà lè fi ṣìfẹ́. Èkíní àìkóra ẹni ní ìjánu. Wọ́n ní kí olúkúlùkù kó owó ìlú ẹ̀ ní ìjánu. The lady and the guy were not disciplined. There is such a word, there should be such a word as discipline in your dictionary. Ọlọ́run tó bí púpọ̀ orí ọ̀fẹ́ mi. Lẹ́nu ìsìn, ibi táyé dàdé. Tẹ bá ṣa obìnrin jọ. Tọ́ba ti kọ́ńtò bọ́ sí púpàtì àbí ṣé púpàtì wọ́n ti bá àwọn ṣe ọkùnrin obìnrin ohun tó lera nígbà yẹn Sátánì ń fi àwọn ẹ̀kọ́ kan sínú ìrìn àjò ayé láti diffuse àṣẹ Ọlọ́run lóòótọ́ ayé ò lè rí bẹ́ẹ̀ yẹn kí ló dé èwo nìyẹn ìgbà tí ń nìyẹn jàre ṣé kí ẹ máa ṣe ó tẹ́ wo tẹlifíṣàn kò jẹ́ kẹ́ ẹ mọ báyé ṣe rí òye ṣùgbọ́n Ọlọ́run ló sọ fún mi tí wà láti tẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀ ni wọ́n máa rí kò ní change. When God speaks one word, that word will continue till eternity. David tried to change what God said. God told Moses, only the priest should bear the ark. Consecrated priests. That video again, a máa ń ní Ọlọ́run tìmítìmí. Tá a bá ní Ọlọ́run orí ẹ̀ máa ń wú. Ìlọ́lẹ̀ ń pa fún ẹyin. Èyí owó orí Ọlọ́run kọ́. O tó ń wú orí Ọlọ́run láyé ojú òótọ́ lọ. Òótọ́. Dáfí bá kó gbogbo instrumenti mi. A máa ń ní Ọlọ́run. Wọ́n á gbé àpótí ẹ̀rí sórí kẹ̀kẹ́. Bí wọ́n ṣe ń kọjá bọ́dà àwọn kékeré báyìí tí màálù dẹ́sẹ̀ lé bọ́dà Ọlọ́run ó kọsẹ̀ àpótí ẹ̀rí Ọlọ́run fẹ́ yọ kúrò ní ìgbìmọ̀ èèyàn ó sàtì Ọlọ́run padà báwo sọ pé Ọlọ́run sì lù pa nítorí àṣìṣe ní irú ẹ̀. What was his fault? tó fi push sínú káàtì kó má ṣubú. Ọlọ́run ní jẹ́ ìṣubú ṣùgbọ́n mi ò lè ṣubú orí Ọlọ́run. Gbà tí Dáfídì wá lọ bèèrè lọ́dọ̀ Ọlọ́run pé kí ló ṣẹlẹ̀ ó ní àwọn àfáàtà ní kó ru òjẹ́ kó rù ní ṣùgbọ́n ẹ̀dí kan ti lọ sí ọkùn. God loves his way, his truth. Kò ní change ìwọ sí Ọlọ́run ẹ̀. Ọgbọ́n mi. Continue your worship. Fàyè ẹ̀fọ́ olóma àwọn èèyàn rẹ̀ kí ló bẹ̀. Kò yẹ kí Ṣẹ́gun nìkan wá kó wá owó obìnrin kan wá tó jẹ́ sí. Ó lè sọ pé Ṣẹ́gun pàdé mi lẹ́sìn àwọn ojúlọ mẹ́ta. Ó fẹ́ process wọ̀. Omi tó ti jẹ́ sáájú wa. Akọ̀wé àpẹẹrẹ wá fún mi. Obìnrin ìdílé yìí obìnrin ìjẹ ìjọba lùwà ìtò wà mẹ́rin mo ti ń wò láti jọ yìí mi nǹkan tí sọ fún ẹni ètò mú wá yìí eré ìdí pupa jù eré ìdí dúdú jù wọ́n lè ní kí wọ́n fọ́nrún gbogbo èyí lẹ́wọ́n gbogbo ṣẹ́tẹ́ṣà jẹ́ mọ́sọ́fọ́n mi kan ní òní kan ló mú ìyàwó sọ
ìró ló kú rẹ̀ àtijọ́ wọn àgbà méje àtàgbà méje ló wà ní ọ̀rọ̀ marriage nísẹ̀lẹ̀ àwa ti rí tó wòlí máa jẹ́rìí síṣẹ́ táwọn àgbà yìí ṣe ṣùgbọ́n sí táà lọ bí wọ́n lè sọ pé kọ̀ọ̀rùkọ àwọn tó bá rí wà ó yẹ kó fún olè ọ̀fọ̀ kí bàbá ẹ̀yìn olójú mi. I have one prophetess back in the days. She's late now. Kemi Abejide back then. One guy wrote list of 5 names of ladies who have been one. He only told. Àwọn iṣẹ́ àpàdé máa ń sọ sí tó wá ní báwọn sọ lọ́wọ́ sọ pé tiẹ̀ ni. Ṣé àwọn ọkùnrin tí obìnrin bábí yẹn bá sùn? Jésù sọ pé o ti lá ọkọ márùn-ún ṣùgbọ́n ètò àtijọ́ àlọ́dúnrẹ́sì kò sọ́kọ̀ ẹnu gbogbo wọ̀ wọ́n gbé ìsì wa gbé ìsì bẹ́ẹ̀ wọ́n lè gbogbo ojú wa tọ̀n rántí everybody tọ̀ pé ká ló lè káyọ̀ náà kí ọ̀rọ̀ lè kọ́ gbogbo aṣọ ìdílé ọlọ́run àwọn ìyàwó mi. Ó ní ẹ wá gbà mí ẹ wò mí o ẹ wò lè ó jẹ́ ẹran tó ó ń bèrè pé wo ti ẹ bẹ̀. Ó ní èwo ló tí ìbá sọ̀rọ̀ gbogbo wọn. Kò lè sọ̀rọ̀ àbọ̀ fẹ́ kí n sọ. In fact iṣẹ́ wa sọ àpòlì. Ó ní ṣèbí tèmíládé ìwé tó ní ìdá nígbà yìí. Ṣèbí tèmíládé ṣèbóṣù kejì ló bá sùn kẹ́yìn. Ṣèbí ó ní ṣùgbọ́n kò síyàwó ẹnu gbogbo. Ó ní àníṣà yíyọ lára ẹ̀. That is God, that God might be justified. Orí sí ọlọ́run ẹ̀ kó rí ẹ̀sìn ẹ̀ kó sọ pé Ṣẹ́gun ó fẹ́ fún ìyàwó ẹ̀ wo ìyàwó ẹ̀ bóyá sọ pé kọ́mọ́ǹdì ni kó sọ pé mi ò fẹ́ kó ní padà lẹ́ẹ̀mejì a máa wò ó kó àwọn abẹ́rẹ́ fẹ́ sọ̀rọ̀ fún wa tó bá jẹ́ òun ni jẹ́ kí n lọ rílẹ̀ kóra sí iwájú títì wọ́n á filẹ̀ wá lọ ẹ̀ on a platter of gold ohun tó ní ló máa rà. olùwàrà jẹ́jẹ́ nǹkan fún mọ́tò fún ẹgbẹ́ òun ni because òun ló sọ̀rọ̀ ó máa lọ kẹrin kan pé sórí ọ̀fẹ́ burú lọ fún mọ́tò. I have learned the way of the first test àwọn òbí so mo ti kọ́ àwọn òbí ẹ̀jẹ̀ kó yẹ kó wá ti kọ́ náà sọ̀rọ̀ ọ̀pẹ use that thing to retrieve everything lost. Èmi kò yẹ fi dá gbogbo nǹkan tó bá ti gba gbogbo nǹkan ó gbọ́dọ̀ wá ọ̀nà àti deny kìíní yẹn kó wá sọ fún ọ pé olùwàdárí tó wọ̀ ni lọ mú wá fún mi alọ́bọ̀ bẹ̀rẹ̀ kí àǹtí lọ yá o mo fẹ́ fi ọkùnrin kọ̀ọ̀kan ló bá ń fún ní náírà tó wà mẹ́rin àbí lọ bá fún lómi ó kà lè sọ pé òwúrẹ̀ ń gbẹ mí o omi yẹ̀ wà lọ́wọ́ rẹ̀ àwọn òbí ṣe ẹ̀kíà ọlọ́run pé ṣé mo mú àbúrò ẹ̀kú yẹ God is as easy as that ṣùgbọ́n ọlọ́run tí mo ti bá ní fún 35 years plus lọ́gbọ̀n yìí
35 years. Yes. That's 5 years, 10 months, and 8 days. And 7 days. Lame. Ó fi ọ̀nà ẹ̀ hàn mí. Báyìí ni mo máa ń gbà tó bá di kíni. Báyìí ni mo máa ń gbà tó bá di I can speak boldly. Like you said, I was saying, when you are not, when you are ready, tí mo sọ fún ẹ lọ́ba ọ̀nà. Sọ pé èmi sọ pé kó wá dídá ẹgbẹ́ òun kọ́ ló kọ́ mi. Tó lè di báyìí ni. Torí mi ò fẹ́ fi tó wà lọ́pọ̀lọpọ̀ mi kó tó fún mi. Èyí tó fún mi ni máa fún ẹ. Tọ́pọ̀lọpọ̀ mi máa bá ìjà fún ara mi. I don't want to play God. I don't want to be God. But I want to be a child of the Son of God. Are you listening? Yes. So, for you to know Tani, Olumaloba, Oloni Ashiri marriage, tó bá sọ máa ń tẹ́ ibi báyìí lọ́nà rẹ̀, tó bá padà Olúwa, ìyàwó mi, ó lè dá sọ̀rọ̀ mi, ó lè sọ pé pàdé mi lẹ́sẹ̀ àwọn ìjọba àwọn alẹ́ lọ sẹ́sẹ̀ ọdún alẹ́ fún ẹ. Bákòdì lọ ṣe báyìí, alẹ́ ṣe, alẹ́ rẹ̀. Èmi ò lè má bẹ̀rẹ̀ sẹ́sẹ̀ àwọn ìjọba, ó wọ̀ lè ní Manchester, ó ṣẹ̀sìn, ó lè sùn, lọ́kàn, ó lè sùn. Mo mú obìnrin wá fún un. Ó lọ sọ fún ẹ̀ lọ́wọ́ sọ pé Olúwa lọ sọ fún obìnrin yẹn á jáde lọ àǹtí. Ẹni gbọ́ pé mo fún un lọ́kọ̀ lágbájá ìyẹn ọkọ̀ yìí. Kò lè ní ṣé dì náà. Tẹ̀bá lọ́dọ̀ mi màá sọ pé kẹ́hìn méjèèjì ẹ lọ gba kọ́kọ́rọ́ wá fún mi. Ẹ sọ fún ọlọ́run náà pé ó fún mi lẹ́nu yìí. Sọ pé kó fún ẹ kọ́kọ́rọ́ ìrìn àjò yìí. Ìwọ náà lọ gba kọ́kọ́rọ́ wá. Á lè sọ̀rọ̀ fún yín. Àní ó yẹ sọ fún pé kó fúnra ẹ̀ ní ẹlẹ́rìí. Ẹ̀ńtẹ́ mọ̀ rí. Ẹ̀ńtí ò bá yín mọ kí ló ń lọ. Mo lálàá kí wọ́n sọ pé mi ìyàwó ẹni yẹn ló máa ṣe sí gbaizoni. Mo yẹ pé mi yẹn gbé náà. Torí omi ẹlẹ́rìí ọlọ́run ó dẹ̀ gbọ́dọ̀ sáìn sátífíkẹ́tì mi. So that tí ogun bá dé ìtẹ́wọ̀n gbogbo fọ́mùlà tẹ máa ń pè fún yín no third party lókè kò tí ogun bá dé tẹ confuse òun náà ń wò yí báyìí Olúwa ohun tó sọ fún mi kọ́ ni mò ń rí òun ló wà lórí odi fún ọlọ́run ǹjẹ́ ohun tí mò ń rí tí kìí ṣe ohun tó sọ fún mi jẹ́ kó wú àrùn àdúrà yín lọ́wọ́ lórí gbé sí ṣùgbọ́n rí pé ilé ti túká ilé yẹn á dẹ̀ dúró padà ẹlẹ́rìí ọlọ́run ni olóńjà fún tí ọlọ́run sọ ó gbọ́dọ̀ dúró ṣùgbọ́n mo ti lọ́rọ̀ ẹ̀kọ́ rẹ́ mi àti promise àwọn onímọ̀ ṣe sínú ẹ̀jẹ̀ olóma kó bá marriage yẹn tó ti yé yín sà ó ṣe rọrùn ní ayé báyìí ṣe rí Sátánì ló ní ayé yìí the system of this world the devil owns it ó ti rìn débi pé káwọn ọmọ tó yí padà báyìí kó tó di tọ́lọ́ ilé aṣọ ilé amọ́ tó láwọn òbí gan ti converted ó ti yẹ ṣùgbọ́n tó bá di ọlọ́run á yan ìpinnu ẹ̀ fún ẹ̀ mo ní marriage is the purpose the intention of God not your own intention or as our intention but God's intention. Bàtà wọn yóò bẹ̀rẹ̀ sí jẹ́ ká ìlú Genesis chapter 6 sáré kan nígbà tí èèyàn pọ̀ it came to pass they began to multiply on the surface of the earth. Daughters were born unto them. And the sons of God, daughters of men. The sons of God saw the daughters of men. That they were fair. That they were fair. And they took them wives of all which they chose. They chose wives for themselves. And God said, my spirit shall not always strive with man. My spirit will not always strive with this. That he also is flesh. He is flesh. Yet his flesh shall be an honor. Ó lè di ọjọ́ ayé ẹ̀kú láti 900 and something 700 and something ó gé sí 120 marriage lásán ó miss marry àti ọjọ́ ẹ̀kú. For he is flesh.
I was afraid the man after the flesh cannot display anything of God. The natural one. Only kò lè tẹ́lẹ̀ bá fún ọ náà kò lè ṣe. Àwọn kan tó gbé sons of God àwọn angẹ́lì tó tọ̀ ṣe dà gbèrè ní wọ́n gbèrè ọlọ́run kì í gbé angẹ́lì lọ́wọ́ kò ṣe é rí. No angel ever thought to become son. No. Ìwọ ọmọ èèyàn ní sons of God. Nígbà tí Luke trace ní chapter 3 tó trace 16 man ó bẹ̀rẹ̀ látòrí Jésù son of Joseph son of Eli son of Kenimo ó ti Luke chapter 3 last verse. Ó sọ genealogy Jésù. Which was the son of Enos. The son of Enos. The son of Seth. Seth. The son of Adam. The son of God. The son of God. The genealogy of the sons of God began in Adam. So it's angel in Kokombe. So don't put angel in the list. Ibru ni ẹ. Èwo nínú àwọn angẹ́lì ló wí fún nígbà kan rí bí ìwọ lọ́mọ mi kò ṣe é rí àti pé so olówó kò sọ máa ń gẹ́lì rí pé èmi ò jẹ́ bàbá ẹ̀ kí kàtà nílò ní kíni. àti pẹ̀lú nígbà tó mú àkọ́bí yẹn wá sáyé ó wí pé ẹ̀rẹ̀ tí kóòtù bá gbọ́ ẹ sọ pé ẹni fallen angels the sons of God wọ́n lè ti rí àwọn ọmọ Seth the sons of God the generation of the sons of God àwọn ọmọ ìran àwọn tó bá ké tí ké ń bá lọ the generation of the sons of men. Ó ti yẹ the children of men tí kéènì bá lọ àwọn tí Seth bí the sons of God torí bàtà bí Seth wọ́n ní men began to remember the name of God. Ó ti yẹ ẹ̀yìn bó ṣe rí gbogbo ìtànjẹ tó kù ní èmi ò sílẹ̀ olúwa pẹ̀lú wa. Yes. Hallelujah. Ní pé bàbá náà jáde ṣùgbọ́n agbọ́dọ̀ ló bàbá jẹ́ lẹ́nu torí ara rí wọn lẹ́nu. Bàbá sọ fún fún ẹ̀kọ́ yẹn wọ́n kú lẹ́ẹ̀mejì ẹ̀sán ọjọ́ lẹ́mẹ̀ta. Ẹ̀lọ́ ṣé o bàbá tó lè ṣé o tó bá ti ní ẹ̀rọ lọ ṣé o. Bùrọ̀lù àgbàdo. Ó lè wá sáyé obìnrin náà wá sọ́dọ̀ mọ́ mi. Ẹ má dàá lóhùn lálẹ́. Àwọn kò pé oníṣàdó má ṣe rẹ̀. Hallelujah. Àlejò àwọn mi. Ìbéèrè mi wípé ìgbéyàwó mi wà tó jẹ́ wípé bóyá ọmọ méjì ti wọ̀ ìfẹ́ náà ní náà fi fẹ́ra wọn láti bẹ̀rẹ̀ ṣùgbọ́n tó bá já ìpínyà dé irú ìgbéyàwó yẹn ṣé ìjọba àwọn wà fún àtọkọ àti ìyàwó kan ti péyà tẹ́gbọ́n kan ti lọ fẹ́ lòmí tíyàwó náà ti lọ fẹ́ lòmí. Èkejì ni wípé ìgbéyàwó mi wà wọ́n á ní àwọn ṣe introduction ṣùgbọ́n wọn ní ṣe engagement ẹjọ́ ṣèjọba àwọn wà fún ìgbéyàwó báyìí. Ok, kí ni ti Àyà. àyà? Ìbéèrè tí mo fẹ́ ṣe ok lórí ọkọ ìbéèrè tí mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ọkọ ni ọkọ tí àwọn bá sọ̀rọ̀ ok jẹ́ ká ṣe báyìí tí ò gbọ́ pé ṣé ó mì pé yẹn ò kí ń. Sọkọ yan ni àbọ̀kọ yan ni ìyẹn náà dájẹ́ mi látọ̀dọ̀ wọn. Luke 1 Peter chapter 3 lọ́dọ̀ wọn ti fẹ́ bẹ̀rẹ̀ from verse 1 ó ní ẹ̀yin yẹ́kàkà yóò bá bẹ́ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ from verse 1 jẹ́ gómìnà yẹn ká mẹ́ yẹn bẹ́ẹ̀ gẹ́gẹ́ wò ẹ́sì ẹ̀yin ọ̀ya ẹ tẹ́lẹ̀ máa fún àwọn ọkọ yín pé bí ọkọ yín bá tẹ̀ ń ṣe àìgbọ́ràn sí ọ̀rọ̀ náà a fẹ́ jèrè ọkọ yẹn ní àìsọ̀rọ̀ nípa ojú ìwà lẹ́yìn ní ìtẹ̀ríba ẹ má bà ìwà yín jẹ́ obìnrin yẹn example kan ẹ má bà ìwà yín jẹ́ ẹ dúró ní ìwà tẹ́ ẹ ní láti tẹ̀ríba èmi bá jẹ́ irú ọmọ yín ní kémi tẹ̀ríba ẹ̀mí ẹ tẹ̀ríba
èmi máa lọ bá ọlọ́run máa jù kú ni wọ́n ẹ̀rí ẹ̀ méjèèjì á straight ẹ̀gẹ́tẹ̀ èmi nìyẹn ojúmọ́ káwọn yìí sì rí bàbá àti ẹ̀ sọ́ndé àbáwọ̀lì fi àwọn ọmọ yìí lẹ̀ fọwọ́ ọlọ́run ẹni tó yàn wọ́n pọ̀ wọ́n dún ń ta olúwa ta ló ń ṣe ní kan bọ́lá olúwa nínú wákàtí pọ̀ bọ́lá everybody has come back to senses ṣùgbọ́n àwọn obìnrin gbọ́dọ̀ fẹ́ orúkọ ẹ̀ púpọ̀ wọ́n gbà mí ọkùnrin tó ṣe báyìí ọkùnrin tó sọ báyìí ó tún rìn báyìí ó tún wùwà báyìí bá mi bá sọ̀rọ̀ má sọ pé lóa fọwọ́ tán ọkọ̀ ìrọ̀rùn tó mọ̀ pé o dún lóòótọ́ fún kò ṣé ìgbà tó fún òun kò sókàn yìí olúwa fún kò ọ́ náà mọ̀ bá ṣe ń nọmọ tí kì í kan ara ta ó dẹ̀ mọ̀ bá ṣe ń nọmọ àti gbogbo àwọn tó yí ká irú ọgbọ́n tó ń nọ pẹ̀lú àwọn tó yí ká yẹn á lọ lo rẹ àtòrì ṣàkátòrì ó wé ni iye tó bá ti so wọn wọ́n fara kó ni ṣùgbọ́n ikàn ìwọ ló fẹ́ kàn tálẹ̀ ó ní gbogbo ẹ̀ lọ́wọ́ ó ní ọkùnrin yìí ṣe báyìí lè sọ báyìí báwo sọ pé láì sọ̀rọ̀ tó burú jù yẹn láì sọ̀rọ̀ tó wà ní ọ̀sán pé tó àwọn àdé sọ pé kíní kan kíní kan àdé yẹn lọ ṣọ́ọ̀ṣì tó bá wà gbọ́ pé kíní kan ọlọ́run ò ní dá sí ó ti lè jà fúnra ẹ̀ ṣùgbọ́n tó bá ti sọ pé ó wà fún òun báyìí láti ṣe kò sí kí ló sọ wẹ́ kó wà kí ló kọ́ sí ọgbọ́n mi ò gbé mi ò kọ́ sọ bẹ́ẹ̀ ọlọ́run kò ṣàlọ́ wa ìwọ ọlọ́run tó gbà lọ́wọ́ sátánì èmi ni sátánì wo òtí lọ́ọ́ lè máa wù yíò this is a man ó sì sọ fún mi bí ọkọ mi ò ní wọ́n gbà mí sátánì ti wọlé wọ́n gba ayé o wọ́n tó kò sáà yìí ìwọ ló ní ilé yìí o wọ́n fẹ́ ìṣùláyè ilé yìí ibi tí ṣùgbọ́n wà bá mi fọ́ àga yìí bá mi dá ayé ẹ̀rú bá mi tì sóde bá mi ṣe ó lè lọ sùn ọlọ́run kàmá kò ní sáàkì là ń kọ̀ mo rí bẹ́ẹ̀ ń ṣàtọ̀gbọ́n rẹ̀ ó ti báwùjọ wà lórí ẹ̀kọ́ fẹ́ gbé padà kó lọ fẹ́ aya ẹ̀ ahọ̀nà tó bá dẹ̀ ṣàìgbọràn ògbódì láàárọ̀ la ojú oorun ló ti máa jí ẹ̀yìn ló foríjì bí mo fẹ́ bínú sí ẹ̀ bí mo fẹ́ bínú ó náà yẹ kó understand mi ó kó kó understand yìí ẹ̀yin lè understand mo understand yẹ ṣe tó di ní ọjọ́ pé mo fẹ́ continue yọ ó dẹ̀ ọ̀gí tó ń bá lọ continue yọ kò dẹrù ayàbẹ̀ sí gbòfóró sórí aṣọ́rì kan tó ṣẹlẹ̀ kò yé mi náà mo kò sáré pé something came over me ní irọ́ ló ń pa ìwọ ló lè parẹ́ fún tó bá ti ṣe tán wọn wá padà wá lókè pé o ti parọ́ fún arábìnrin ṣùgbọ́n sọtọ́ fún mi ẹ̀sà ẹ̀yìn náà ni mo lè sọtọ́ fún ẹ̀yìn náà lè bàṣírí mi ìjọ báyìí ìyàjẹ́wọ́ ẹ̀ṣẹ́ kọ́mọ abẹ́ sí tu síwájú ọlọ́run wọ́n sọ pé àǹtí wà ní ìlú sí mo máa tẹ̀lé balẹ̀ kí ló fẹ́ kí n fọ́ ẹ fún ìgbà tó ṣe yìí sílẹ̀ mo fẹ́ kí n ọlọ́run wá fún ẹ ṣùgbọ́n ó lè lọ́sọ̀ pé olúwa ọ̀rẹ́ wípé kìnnìkan wà á jẹ́ gbá owó náà kó dáàbò fún kìnnìkan ó ti yẹ ẹyẹ tó sọ láì sọ̀rọ̀ ní báyìí sọ nípa ìwà kò fún lóúnjẹ kò fún lóúnjẹ
ọlọ́run fún yín níṣẹ́ ẹ lówó ẹsẹ̀ tí ẹ lẹ́ oúnjẹ mi kọ́ ẹsẹ̀ ti kúlẹ̀ oúnjẹ wà ní ẹsẹ̀ máa kúlẹ̀ oṣù tí o sọ pé kìíní kan ẹsẹ̀ kẹsẹ̀ máa kúlẹ̀ tí o fi kí ọ̀jẹ̀ wà sọ fún o lè sílẹ̀ báyìí ní kókó òtún àwọn ọdún sílẹ̀ àkàlẹ̀ tẹ́tọ̀ sọ́mọ̀ ẹ̀tọ́ àkàdémì gbùgbà ìwọ àkàdémì tí wọ́n fọ́ ni ẹ̀rọ láti jẹ́kọ́jẹ́ àkàdémì gbùgbà oní kiri kan ṣe jí lọ́wọ́ kiri kan lórí olómẹ̀ta lọ́kùnrin jìyẹ́wà jésù sílẹ̀ ẹ̀kẹ́ ọmọ ẹ̀lú gbogbo ló wà ń ta dáyé ọjà kí gbogbo ayé tọ́ bẹ̀ ọmọ ẹ̀kọ́ gbọ́dọ̀ iyọ̀ nílé náà ẹni tó gbọ́dọ̀ ọlọ́run ti fi iyọ̀ sórí ahọ́n ẹ̀ tó bá gbé ẹ̀kọ́ òkèlè wọlé á di iyọ̀ ọ ní ìdíkẹsọ tó dá fi poison sí fún kí ló ń jẹ poison wọn lè máa rán yẹn má yàrá fúnra ẹ̀ ọbẹ̀ iyọ̀ ló ń fi sí ọbẹ̀ wo ló wà ń tà tó jẹ tó fi bọ́bẹ̀ mi nípa gbé ní gbogbo dá iyọ̀ já àsìkò ṣe o kárí ọmọ mi ọlọ́mẹ̀ yẹn náà ti gbọ́ bẹ̀ yìí ọlọ́gbà fiesta sauce ọlọ́mẹ̀ kan kò sí ọbẹ̀ lọ ó ní ṣé mo sọ fún mi o facebook mi bàjẹ́ mi sọ bẹ́ẹ̀ náà ṣe tí mo lè ṣe ṣe báyìí mo tẹ̀ lórí má yẹ kiri ẹ̀ o dá iyọ̀ já ọbẹ̀ mo tẹ̀ gbogbo ọbẹ̀ ṣe ni àdúrà ẹ̀ o dá iyọ̀ já ọbẹ̀ bẹ́yẹ. Ayọ̀ sọ èso ìyàwó mi kò lè ṣe é kọ báyìí. Ó ṣe kí ni? Ìtàn bá tó. Ẹbí lẹ́jọ́, the will of God are simple ways. Mọ́mí, àwọn tó ṣe introduction àti kí ẹ ti sọ engagement. Okay, wọ́n ṣe introduction wọ́n ṣe engagement wọ́n gbọ́dọ̀ ṣe engagement tọ́lọ̀ bá wá ṣe ẹ bá pè fún ebi tó tẹ̀sí ní lọ́dọ̀ lọ́wọ́ múdé engagement abẹ́kọ̀ ni ẹ bá wọ́n wá padà ṣé wọ́n pè wọ́n pè ẹ wá pè àwọn ará bíi wá afọwọ́ sílẹ̀ báyìí wọ́n sì yí ipò gbogbo tó yí ohun ọ̀rọ̀ wa kú olúwa yí ìdá mi ò kí wojú tẹ́lẹ̀ náà mi ò kí wojú bá sọ̀rọ̀ mo máa ń sọ̀rọ̀ kan tí n bá fẹ́ gbà pàdé àwọn òbí mo máa ń sọ ìyá mi wà láyé kan fún wa láyé pé ní tí a bá wà ní sáìdì ìgbò yẹn òun máa kọ́kọ́ pa bí ẹ̀jẹ̀ mi bá wà lódì kejì yẹn tó ń ṣiṣẹ́ fún òdì kejì tó sì sọ pé kì í ṣàyè lọ pa so that tó bá kó mi àwọn ẹran yẹ tó lè gba ẹ̀jẹ̀ ẹ wò ní àtúntà ẹ ń gbọ́ mi olùwà kí ló yí ìpín ọ̀rọ̀ mi kó afọ̀nsọ̀kan pé báyìí wọ́n yí ìdá gbogbo ẹni tó parapọ̀ yí ìdá yí ìpín ọ̀dà wọ́n á kọ̀ ní pé nǹkan dorí kodò wọ́n sọ pé àwọn èèyàn yóò ṣe introduction ẹgbẹ́ kọ́ lọ sí wòlíì ẹnìkan kọjá ti sọ pé ta ni èsì introduction ní àkóbá ni àwọn tó ń lago kiri àdúgbò wọn lago wa níwájú ilé yìí ẹnìkan ṣe wọlé ó ṣe engagement àbí introduction kò ṣe engagement kọ́mọdà àbí kò ṣe ẹ̀gọ́ ẹgbẹ́ sí rẹ̀ bí ọlọ́run ṣe rọrùn tó ní ọmọ yọ lò tó kú wá dé sínú bí òkè mọ̀ yọ lò ṣùgbọ́n mo mú tí máa sọ fẹ́ tó wà lókè ọ̀rọ̀ sọ pé ìmọ̀lẹ̀ kí tún mi àwọn ilé ìkóra jọ ń sọ pé tí wọ́n ká wọ́n ní tí wọ́n bá múlẹ̀ láti sọ̀rẹ̀ wọ́n á tún ká ó ti ẹni náà kò fọ́ wàhálà pé first person ni pé tí wọ́n bá ṣe
fẹ́ra wọn bímọ náà ò fẹ́ra wọn mọ́ ṣé ìjọba òun wà kọ́kọ́ àti ìyàwó ní tọ́kọ tí wọ́n fẹ́ lò wọ́n ìyàwó tí wọ́n fẹ́ lò. wọ́n ti ọwọ́ àpò ọbímọ ọwọ́ pé ọwọ́ túká ìkíní wọ́n ti sọ tíkẹ́ẹ̀tì visa nù visa ẹni ìgbéyàwó ọlọ́run èèyàn mẹ́ta ló wà mí ọlọ́run ọkùnrin àti obìnrin wedding àṣẹ ìgbéyàwó láti ṣe káàkiri lókun ṣùgbọ́n ọlọ́run pàṣẹ introduction àti ẹ̀gbẹ́gbẹ́ pẹ̀lú bàbá ìyàwó kò gbọ́dọ̀ lọ́wọ́ ó ti yé ọlọ́run má ṣe ètò tó dáa tọ́yẹ́ bí ọkọ àti ìyàwó ni wọ́n ọlọ́run ti mú wọn pọ̀ ọmọ apẹ́nà wọn ogun ni o èmi sọ pé ẹ̀tọ́ àwọn ọmọ yìí lọ́nà lọ kọ́ ọmọ lọ́rùn lò ìlú ọmọ yìí lè gbàdúrà tí àwọn ẹlẹ́rìí bá wà fún márèjì yìí látọ̀dọ̀ náà ó sọ fún mi pé ẹni ìní ọkọ ẹni kí ló dé tí wọ́n wá gbé ta ló gbé wọn olúwa torí ọ̀rọ̀ ẹ fún mi ṣẹ́rí tí o bá jẹ́ ẹlẹ́rìí ọlọ́run ní nǹkan kan wọ́n bá sọ pé ẹ̀rí yẹn ni kó máa lò wà á máa gba income tó sanwó tó lè rí gbà o tó lè rí gbà láíláí wà á máa gba ṣeré kí ọlọ́run fi ẹsẹ̀ ẹlẹ́rìí nǹkan kan o wá dó bí olóòótọ́ kò sí nǹkan tó lè gbà. pẹ̀lú lẹ́la pé ìyàwó bra ṣẹ́gun ni àǹtí àánú wá sókè alùsùn ọjà àǹtí àánú àǹtí tí mo fẹ́ kó jẹjà ó sọ kò dákẹ́ ọlọ́wọ́ ní bí ẹ ó mọ̀ pé lẹ́yìn aláìṣòótọ́ ni àbí àpàdùmájẹ́ àǹtí àánú nígbà tí ìbáṣẹ́gun bá sísá ìyanu jáde ọmọ yìí ṣe boyfriend girlfriend olùsọ̀rọ̀ àti ìránṣẹ́mi mo lè kọ́ sọ fún pé àǹtí àánú ìyàwó ni wàá sọ lójú sísá ìyanu pé wọ́n sọ pé àǹtí àánú ìyàwó ni kí ló dé wọ́n tẹ̀lé sísá ìyanu ìṣòwò ìyàwó kọ̀ ìyàwó ni bá túlé yẹn lẹ́ẹ̀kan náà kó ṣe kì láyé àmàṣẹ́gun kó di òkèèrè láyé àǹtí ìyanu àbí àǹtí ànúkú ṣẹ́gun ẹ̀rọ kí ṣẹ́gun àmà ìsísí ọmọ àmà ìsípà fọ́ pé lọ́ọ̀kì ó ní bí arúgbó pé àjọ náà ti sọ aláwọ̀ èrè yẹn fún ẹ ó ti ń ṣe kí kọ́bákọ́bákọ́ kí ṣẹ́gun wọn fáìn security padà síbi tí wọ́n ní kó padà sí ṣùgbọ́n òṣùwọ̀n ọ̀dà sínú oníṣùgbọ́n wọ́n sì bá síta ìyàwó jáde náà ẹlẹ́rìí aláìṣòótọ́ ni ọlọ́wọ́ ò ní gbìn ó lè rí nǹkan kan gbà lọ́wọ́ yìí. ó ti yẹ àwọn méjì yẹn tó gbìn wọ́n fẹ́ sọ ìjọba ọ̀run ni okùn kọ́kọ̀ wà láàrin wọn làwọn ọmọ yẹn tó sì lè jẹ́ kó dúró díẹ̀ nínú ó sì ṣe sọ̀kò tí àwọn yẹn bá gbọ́ tó mọ ọlọ́run dáadáa tó lè jùkò láì wojú ìkùkù sanwó lókùtà ayé mo lọ sílẹ̀ kí olúwa o èwo ló tọ́nu géèmì gangan náà kí ló sọ̀rọ̀ méjèèjì lọ sí pé sórí bàbá yẹn lójú kòkò ìyá yẹn tẹ̀lé mi ṣùgbọ́n bàbá yẹn ó tẹ̀lé mi tí ọ̀dọ́ sọ pọ̀ èmi ni ṣé kí n bẹ́ẹ̀ sọ pọ̀ padà tó bá fẹ́ ó yá olúwa o gbogbo tó kòkòrò lójú dájú yẹn fi ìgbájú tó tọ́ tó máa mú kòkòrò ojú kò fi tẹ́ wọn lọ́rùn sáì látọjú oorun ó dájú bàbá pàkó lọ́rùn kò ní fọ́ ó ní kó fọ́ lójú àyà yìí ti já èyí ìgbájú ọmọ mi máa ń lọ ọmọjú ìrọ̀ ó mọ bó ṣe ń ṣe iṣẹ́ ìgbà yìí tó bá ti ṣe yẹn oya balance ọpọlọ dáàdì tó ti ìrù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ọpọlọ ẹ̀ kó jọ ó mọ̀ lọ́dọ̀ ìyàwó ẹ̀ ẹni akọ̀jókòó wáyé kò ní wá straight ọ̀dọ̀ ẹ̀yẹ ọmọdé wọn wá ṣé o báwo ni ṣé gbogbo lọ dédé ọ̀gá wọn tọ́jú ayé mẹ́yìn ìgbà tẹ́lẹ̀ ní sọ
ṣó wà dáadáa tó tí mo ṣe ń wo ti wọ́n ti ń ṣe ti brain ó ti lọ sínú operation room ó ti yẹ̀tẹ̀ wọ́n ti ń reset factory brain ó ti gba party setting ìhà ó ti jí lójú omi ojú mi wà lẹ́yìn ẹ̀yìn mo ní àwọn kò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ abẹ́ tó tó ọ̀nà ni pàtàkì rẹ̀ wọ́n wà dúró ọmọbìnrin ìgbà tẹ́ ti lọ ìgbà tẹ́ ti ṣe ìgbà tẹ́ ti yé ọlọ́run tí àbúrò tún complain ọjọ́ àṣọ pé ẹ káàbọ̀ sí báwo ni ṣe kò sí wọn máa wò mí nìyẹn olúwa mi bá lè nù ẹgbẹ̀rẹ̀ sà ẹ káàbọ̀ báwo ni gbogbo nǹkan ṣé àlàáfíà ni ọkọ̀ òjì epo ṣe ti jẹun ìfún méje ìfún méje ó sọ ti dalẹ̀ wo tẹ́ tí ó sùn ṣé ọ̀wọ̀ pé ó bẹ́ sílé dẹ́ni ní wọ́n máa lẹ́sí nínú ilé ní kí wọ́n lọ mọ́ ní kí lọ ẹ bá wọlé ẹsẹ̀ mo ti bá yín tẹ́lẹ̀ òṣèlú gbogbo yíyẹ sọ. Ìyá tó lọ bí. Ìyàwó yẹn wá ń kọ́ ọ̀tún náà wà á lò. Táwọn méjèèjì bá lọ, táwọn ọmọ yẹn bá gbọ́ dáadáa tó wá mọ́ náà. Tájí ọkọ àti àwọn àwọn méjì wọ́n á tú ilé méjèèjì. Ezra orí kẹwàá nígbà tí àwọn èèyàn rí pé wàhálà wà. Wọ́n bẹ̀rẹ̀ sí yanjú wọ́n sọ fún Ezra pé wàhálà ti wà o. Nígbà tí Ezra ti gbàdúrà. Ó gbàdúrà. Tí ó sì jẹ́ pẹ̀lú ẹ̀kún àti lórí. Bẹ́ẹ̀ni o. Nígbà tí ilé Ọlọ́run. Jọ èèyàn púpọ̀ kọ ara wọn. Ọkọ ẹ̀jọ̀ sọ́dọ̀ rẹ̀. Láti ní Israẹli jáde. Àti ọkùnrin àti obìnrin àti ọmọ wẹ́wẹ́. Nítorí àwọn èèyàn náà sọ fún gidigidi. Ṣẹkanáyà ọmọ Jéèlì láti inú àwọn ọmọ Élámù. Dáhùn ó sì fún Ẹ́sà pé. Ó wí pé. Àwa ti ṣẹ̀ sí Ọlọ́run wa. Àṣẹ̀gàn. Tí àwa ti mú àjèjì obìnrin. Àti mú àjèjì obìnrin láti náà ènìyàn ilẹ̀ náà. Ènìyàn ilẹ̀ náà. Síbẹ̀. Ìrètí bẹ fún Israẹli nípa kan yìí. Yes. Jẹ́ nítorí náà ẹ jẹ́ kí àwa tó bá Ọlọ́run wa dá má jẹ́ láti kọ́ gbogbo láti kọ́ gbogbo àwọn obìnrin náà sílẹ̀ àti irú àwọn tí wọ́n bí gẹ́gẹ́ bí ìmọ̀ tọ́mọ wọ́n kàn gbàtó dájèjì Ọlọ́run sọ pé ìyàwó ẹ̀ tọ́lọ́wọ́ sọ pé ìyàwó ẹ̀ kọ̀ wàhálà Ọlọ́run sọ pé ọkùnrin aláàméjì ni ìbáwáyé ẹ̀ ọ̀tọ̀ ìbáwáyé tiẹ̀ ọ̀tọ̀ ìgbà tó sọ bẹ́ẹ̀ wà wá múra ó lè sọ pé olúwa pa obìnrin kò ní ṣe ṣe torí Ọlọ́run sọ pé dáṣà láti dán káwọn èèyàn tó má rì wọ́n lọ sí ọ̀dọ̀ Ifá ẹni òpó ọ̀gbọ́lọ́wọ́ ṣùgbọ́n ní ìbílẹ̀ wa à ń gbóhùn Ifá ṣẹlẹ̀ irú ẹ̀kọ̀ọ̀kan máa wò pé àwọn Ifá yẹn bẹ́ẹ̀ dájọ́ yìí Kírísítẹ̀nì lọ torí Ifá wọn kì í parọ́ ṣùgbọ́n yìí Kírísítẹ̀nì tó wá sọ pé wọ́n gbé ọlọ́run àtẹ̀yàn ó fẹ́ gbé wa mọ́ra ní kó tó sọ pé ó lálàá orí iṣẹ́ ni mo rí tí kìíní kan fò lọ lọ́fẹ́ irọ́ ló pa bí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ ń sìn Kírísítẹ̀nì ẹ̀ fi political play ẹ̀ fi parọ́ ọmọ onífà aṣọ bó ṣe ṣẹlẹ̀ rí o bó ṣe ṣẹlẹ̀ rí o bó ṣe ṣẹlẹ̀ rí ohun tó yẹ káwa ní làwọn ní. ó ti ń rún ìjọba ọ̀run lọ́pẹ̀sọ̀ ní olùwàkúdà wà láàrin. Yes. The last question 1 2 3 kẹ́kẹ́ lẹ́kọ̀ọ́ náà. Mo fẹ́ béèrè pé sà. Kí ni nǹkan tó lè fà sà kí èèyàn kí ẹ fẹ́ bá Ọlọ́run pàdé nípa pé ó fẹ́ mọ òtítọ́ nínú wọn àmọ́ kí ó má gbọ́ wọn lọ. Kó má gbọ́. Bẹ́ẹ̀. Ọlọ́run ni ò sọ̀rọ̀. Ẹni tí Ọlọ́run bá sọ̀rọ̀ kí ni a lè fààyàn nínú. Ó dúró ṣe kí Ọlọ́run tó bá ẹnikẹ́ni sọ̀rọ̀ ó máa wò bóyá o ṣe trust. Ọlọ́run kàn kí ṣe olówó kò máa sọ̀rọ̀ ṣá iná o. Wà á ní kí gbà tí Israẹli sá fún Ọlọ́run. Ọlọ́run bẹ̀rẹ̀ sí wá Mósè nìkan sọ̀rọ̀.
gbogbo ọ̀dẹ̀ ń gbọ́ ṣùgbọ́n tó sẹ kò sí mọ̀ kan Olúwa sì sọ fún Mósè pé sọ fún àwọn Ísírẹ́lì pé bẹ́ẹ̀ gbogbo olóyè kọjá pọ̀ papọ̀ kí Ọlọ́run tó lè kó tó lè sọ pé kó máa bá ẹ sọ̀rọ̀ ó máa dán ẹ̀wò bóyá wàá gbọ́rọ̀ bóyá wàá lè fọkànbalẹ̀ owó tó gbọ́ bóyá wàá jẹ́ ẹlẹ́rìí òtítọ́ tó bá ti jẹ́ pẹ́tẹ́ta yìí kò ní sọ̀rọ̀ kankan ó ti yẹ so kì í pé Olúwa mo fẹ́ kó sọ̀rọ̀ alẹ́ sọ fún mi ṣé mo lọ sí Èkó nísìn èkó ọ̀ mo fẹ́ kó sọ̀rọ̀ mo ti gbọ́ a máa wọ báyìí bó ṣe ń wọ yìí ó ń wo inú ẹ̀ olùmọ̀ràn kan ààyè yóò sì gbọ́ ohun ìgbé wa nígbà tó bá ti kó o dúró dédé á rọ̀ pé ẹ̀ ó wá mi èmi nìyí mú wa bí o ó ti yẹ ó ṣe nínú yes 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 hallelujah hallelujah béèrè tí mo fẹ́ béèrè tẹ̀ sọ etí ọlọ́ba sọ pé ó mú ìyàn lójú oorun jí ìyàn pẹ́pẹ́ pé ìyàwó ẹ̀ yìí sá mo ti rí ìrìn àjò yẹn bẹ́ẹ̀ rí tó jẹ́ pé akọrin ẹni ẹ wà ìjọ tó máa tún nínú ìdè ní mọ́ sábìsì lọ́lọ́run ti bá tàbí tó jáde ẹ gbogbo ẹ̀sán tó bá fẹ́ ṣe òun fèlè lọ́mọ ọlọ́run ti ààrẹ sí obìnrin yẹn so nígbà tó lẹ́nu ìyàwó ẹ̀ bó ṣe máa rí lélẹ̀ ọlọ́run tó júwe wọn àmọ́ ogun ààyè èṣù náà wá gbógun èṣù gbógun so wọ́n wá mú dísè mú ìyàwó ẹ̀ bó ṣe rí bó ṣe pupa bó ṣe bọ́lá sáde jẹ́ bó ṣe máa rí ìgbà tó wá lọ sọ́dọ̀ ọlọ́run padà ọlọ́run wá ní dáàbì nínú àwọn òbí kò sọ̀nà ọlọ́run wá nígbà tó fi wọn tí ó padà sí ọ̀dọ̀ ọlọ́run pé mo ti rí tí mo fóun sóhun ni so nígbà tó wà lẹ́yọ̀ pé nínú ẹgbẹ́ ìrè ẹgbẹ́ àjẹmọ́ tó mú ìsí ẹni tó yọ kò bọ́ síbù tí kò yẹ ilé mi fún sọ wọ́n lè mú ẹni tó jọ wá fún ọlọ́run fún ìwé wọ́n ti fi ìṣújú sójú ẹ̀ wọ́n ti ẹ̀ ní jọra tẹ́rí ọlọ́run everything that belongs to God is singled out everything bọ́lá ṣe sọ fún ẹ sọ pé o gbọ́dọ̀ kọ́ láti máa gbọ́ látọ̀dọ̀ lọ wọ́n sọ fún láti parí oṣù báyìí ní kíní wà ní mo ní make your litmus test ìbọn sọ bẹ́ẹ̀ olúwa ṣòwò ṣòwò ní kọ ṣé ìwọ ni ṣé ìwọ ló mọ́lé wa òbí ọlọ́run ní ọ̀gbẹ́ olúwa ṣàǹtí ẹ̀ nìyẹn àti ẹ̀kọ́ ló mọ́tà ìwọ ọlọ́run ló mọ́tà ṣé ìwọ nìyí tí wàá ti dáhùn pọ̀kú nǹkan ṣóun nìyí o lè gbọ́ òun ni wọ́n ti tọ́ ẹ̀jẹ̀ mi ṣùgbọ́n tí wọ́n bèrè pé olúwa ṣé ìwọ nìyí ó ti yé ọmọdé abẹ́rùgbà tó máa búyàwó ìsákì tóbi yẹn sọ̀rọ̀ tó ṣe nǹkan tó sọ̀rọ̀ tó sọ yẹn tó wá sí báwo ni ó fara balẹ̀ láti wò ó bí ọlọ́run rèé Abraham ti pàṣẹ fún ọmọ ẹ̀ ó ti kọ́ wọn dáadáa so kì í ṣe pé ṣé àǹtí ló fẹ́ wò àbí ṣé bọ̀dá ẹ̀ ṣé ọlọ́run lè yí sátánì lè sọ pé èmi lè yí fún ọlọ́run kò ní sọ adakẹ́jẹ́ ṣùgbọ́n sọ pé ṣé àǹtí yẹn ni ó lè sọ pé àǹtí yẹn ni ẹtikẹ́tẹ̀ ó béèrè wrong question ló ṣe ní wrong answer so ti tán olùwà pẹ̀lú wọn ta ló kù so ti tán ẹni tó yẹ kó kù sí lọ́wọ́ àkọlọ́ ó ń gbà mọ́ owó náà bẹ̀rẹ̀ kan. olùwà ti bá mi ṣe Jésù àpẹ̀lú wa ẹ ṣe.